closer to your doorstep. Koikimedia, Koikimedia, Koikimedia. We bring the work closer to your doorstep. Koikimedia, Koikimedia, Koikimedia. We bring the work closer to your doorstep. I was a lot of àwọn ló yá sáà ti èdè bíbélì lárugẹ nílẹ̀ Oòduà o àwa gangan ni bàbá. Koikimedia, Koikimedia, Koikimedia. We bring the one closer to your doorstep. They never sabi wetin we carry for her. But we dey put closer before dem go sabi. I said they never know wetin we carry for body. But we dey put closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ ni wọ́n ń lò lájú. Ẹyẹ tó torí kò tó bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú wa kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ dé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù ògo ìwà wọlé. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wà kájé gbúgbà yín jẹ. Ètò tó pọ̀jù ògo ìwà wọlé. À ń gbé tó lárugẹ, à ń kásá lárugẹ. Ètò tó pọ̀jù ògo ìwà wọlé. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù ògo ìwà wọlé. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. Àǹkádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣé ìlú máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o? Ẹ̀yin lọ́mọ oníbò máa ń dè máa dé. Ẹ̀yin lọ́mọ oníbò máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹ̀bọ̀ra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia sáwa ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńsọ́ àtúnbèrè gidi. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koikimedia àwọn ní bàbá. Àfúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koikimedia àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn kí oko lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrè gèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koikimedia àwọn ní bàbá. Odùduwà alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koikimedia àwọn ní bàbá. Àkìsọ̀dálẹ̀, àkìsọ̀dí kìíta. Koikimedia àwọn ní bàbá. Àgọ́tàn, àgọ́pẹ̀rẹ̀ gẹ́gẹ́. Koikimedia àwọn ní bàbá. Koikimedia we bring you
Koikimedia is around to give us the best. Is around to give us the best. Ladies and gentlemen, ẹ̀mọ́kànlẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tí ẹ̀kọ́ ètò tó gbódùn gbogbo. Ladies and gentlemen, ẹ̀mọ́kànlẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tí ẹ̀kọ́ ètò tó gbódùn gbogbo. Koikimedia is around to give us the best. Kí gbogbo wa pé tó kábọ̀ sórí ìkànnì náà àkú palẹ̀mọ́ weekend àdẹ̀kú bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ọ̀pọ̀lọpọ̀ wa tí àwọn gbogbo ṣe ń lọ. Lákọ̀ọ́kọ́ mo kí ọba Elédùmarè tó dá gbogbo Yorùbá tó dẹ̀ fi wá sọ́nà tí a dẹ̀ ń bẹ̀ pé kó má pẹ́ mọ́. Ẹ bá mi pín ètò, mọ̀ pé púpọ̀ nù yín nígbà tí ẹ bá tẹ pín broadcast but ẹnu yín wà rough pàpàpàpàpàpà. Ó yẹ ká ti declare Yorùbá nation. Program lásán ẹ lè pín program tá à ń ṣe program ẹ tí ì pín. So báwo lẹ ṣe wá fi dáwó sínú program tá à ń ṣe gan nínú movement. Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà tá ì tí lè pín program tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí a ṣe ń bẹ̀ yín ẹ máa pín program wa, ẹ pín program wa, ẹ bá wa pín program. Mo kí gbogbo wa. Àti pín program lásán ó difficult fẹ́ lómi but ẹnu yín wà rọ̀ pàpàpàpàpà ẹ jẹ́ ká gbádùn. Biafra ti lọ o. Nígbà wo ni Yorùbá máa lọ o? Ṣẹ́yìn pín program ni? Ẹ̀yin tẹ́ ẹ̀ pín program. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa pín program tá à ń ṣe. Ordinary kẹ́kọ̀ọ́ share kò cost yín lówó. Bí ẹ rò pé declaration táwọn Biafra ṣe, bí ẹ rò pé wọ́n náwó, ẹ kò rò pé kò declare. Ẹ lọ sórí Twitter, ẹ bá wa tweet, ẹ lọ sórí Twitter kẹ́ tweet. Ẹ wo gbogbo iṣẹ́ táwọn Biafra ṣe láti bí ọdún tó ti ń bá bọ̀. So ẹ pín program ká bára wa sọ̀rọ̀ òtítọ́. Torí mo kàn gba message Koiki ṣe ti sọ fún ẹ má pè mí. Program lásán kẹ́ share program. You can't even share the program. A ṣe máa bẹ̀ yín kẹ́ pín program táwa ń ṣe. Àwa ń ṣàìsùn, à ń wá lọ́sàn-án, à ń wá lálẹ́, à ń wá lóru. Ẹlòmíì látijọ́ ta ti ń ṣe program Yorùbá nation yìí, tá bá lọ wo page ẹ̀ kò share nǹkan kan rí. Torí wọ́n sì fi lọ Nàìjíríà, wọ́n fi lọ gbádùn. So ọ̀fẹ́ ẹ̀kọ́ mọ̀ pé wọ́n ń ṣe Yorùbá nation. Ṣáwọn yẹn lọ́ fi gba country fún yín? Àbí? Àwa fi ká ti Ìgbòho síta, ká ti bàbá Akíntóyè síta, ká má ní enough owó. Nígbà tá a bá tì wọ́n síta, ká wá hang láàrin méjì. Àbí bẹ́ẹ̀ kọ́? Ká hang láàrin méjì. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ṣèmi mọ reason tí ẹ wá worried. Àwọn èèyàn tí ready now. Ìgbòho jókòó náà ti ready. But ṣé ẹnu lásán ló fi ń jáde? Èló la ní nínú àkáǹtì wa? Èló ló wà nínú àkáǹtì? Èló la gbé sínú àkáǹtì wa? Mo kí wa lẹ́ẹ̀kan sí ní torúkọ ti bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́, ó tójọ́ mẹ́ta àbí.
béèyàn bá wá sórí program náà ilé ayé ò tán náà àbí láti bí ọ̀sẹ̀ kan ṣùgbọ́n káàkiri ṣáà ń rí program oríṣiríṣi wò àti wá sọ Yorùbá Nation asọ the content ṣe rò pórí YouTube láti máa gba nation ni mo kí àtúbí mi lọ́mọ mo kí olóyè Ìgbòho ṣá mo kí bàbá Akíntóyè mo kí gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ mo kí chief máàmù ilẹ̀ Yorùbá àárí chief máàmù mọ́ o àárí chief máàmù mọ́ o kí ni logistics táwa gbé fún chief máàmù tó lè máa fi ṣe operation láti máa move from point A to B láti bá wa continue campaign ní Yorùbá land resources wo la gbé fún wọn ẹnu ló dùn jù láti fi ja Yorùbá Nation but owó ló lè jà tẹ́ ẹ bá wá ní owó ẹ gbọ́dọ̀ wá ní agídí mo kíyàwó mi mo kí àwọn ọmọ mi dáadáa mo kí gbogbo àwọn Biafra pé wọ́n kú oríire but the fight is not yet over. This broadcast is going to be in Yoruba, so in case you are asking why I'm speaking Yoruba, because I'm communicating to the Yoruba people tonight. So you will get lost if you don't understand full Yoruba tonight, because I want it to be in a full Yoruba language. But tomorrow, Koikimedia will be live again in Finland as we continue the day 2 of the Biafra declaration. A lot of people were waiting for December 2nd. That is how the game change has to be. You give them something and let them work with that. So whoever is making Ojuju Kalaba, that Biafra will declare December 2nd, and they are doing all their voodoos, that failed because they've already done their declaration. And I see gullible Olori Buruko Amo Yoruba. Is this how they will declare a nation? And most of you are looking for visa to go to most of these countries around the world. Have you ever asked how they declare their country? Koto dikpe wo lori Buruko efe lo ṣàǹfààní níbẹ̀. Gbogbo ẹni tó bá sọ pé ntí Biafra ṣe lánàá tó dẹ̀ ń gbìyànjú pé kó kúrò ní Nàìjíríà ó ní ráyè kúrò ní Nàìjíríà dẹ̀ máa happen sí wa àti family ẹ̀. Kò bá jẹ́ ọmọ Yorùbá náà, kò bá jẹ́ ọmọ Igbo, kò bá jẹ́ Hausa, kò bá jẹ́ family mi, anybody tó bá disagree pẹ̀lú tí Biafra ṣe lánàá tí o dẹ̀ ń gbàdúrà pé kó kúrò ní Nàìjíríà ó ní kúrò ní Nàìjíríà will happen to you. Olórí burúkú, bomb bastard all over the place. Mad people all over the place. So ìwọ fẹ́ sá kúrò ní Nàìjíríà lọ sáwọn ìlú tí wọ́n jà fún freedom wọn. Why can't they come and declare in Nigeria? Olóṣì, bomb bastard all over the place. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Like I said to the Biafrans, you will get lost in the program tonight, so you might just want to excuse yourself. Ẹni ṣoríire. Mo kí wa ní kíkí ti àlàáfíà, kíkí ti ẹ̀sìn tó wà peaceful nílẹ̀ Yorùbá ni o. Kódà mo mọ̀ bí ó wà peaceful gan ní Arab country, because gbogbo tí wọ́n ń ṣe fáwọn èèyàn wa l'Arab, èèyàn lè sọ pé ẹ̀sìn yẹn wà peaceful. But nílẹ̀ Yorùbá, mo kí ní kíkí àlàáfíà, mo kí ní kíkí tọmọlúàbí tá à ń pè ní assalamu alaikum wa rahmatullahi. Torí pé nílẹ̀ Yorùbá tiwa, Islam is a peaceful religion. I am not talking about any other part. Nílẹ̀ Yorùbá ni mo sọ, torí mo mọ̀ tó ń ṣẹlẹ̀ ní north. But nílẹ̀ Yorùbá, mo kí ní kíkí àlàáfíà. Mo kí gbogbo àwa tí ẹ̀sìn Kristẹni pé ọbẹ̀ Elédùmarè, mo fi kíkí ọlẹ́, mo fi kí yín. Tá bá ń pe Jésù, Jésù wá sọ fún wa pé ká wà stupid, ká wà bí ọ̀dẹ̀, ká dàbí dandos. Jésù expect wa pé
ká dá owó sínú ìlànà movement ká lè fi exit. There's no link to the convention. You watch it on Koikimedia. Àfi tẹ́ bá fi travel lọ sí Finland. Àwọn èèyàn tẹ̀ máa ń rò pé bí ata bá ní kó donate. Throughout the program yesterday, a ní káwọn èèyàn donate $1 àrígbà. Ṣé yẹn máa wá expect ní pé torí àròwó gbà lánàá? Ẹ̀mí tàwa ti wà nínú Yorùbá nation. Àwa ti fira wa sílẹ̀ pé n tó bá máa gbà ní kó gbà. Tó bá jẹ́ pé torí owó ni, màá lọ ṣiṣẹ́ night tó máa fún mi lówó. 25,000 people have watched the video. Not $1 has come into my account since yesterday till now. Bí a lọ la o. So we are not doing it because of money. We are doing it because we want a change and save the lives of millions of people. Ebi ò pa mí. And I'm always proud to say that. Pé in tó bá mú ebi pa mí nínú ilé mi, a kù díẹ̀. At least, make sure pé kò sí address nínú tí mo fẹ́ fi wọ́n wá, because they are very important. Kí ebi tó pa mí, a kù díẹ̀. Sorry. Can you say it? Báàgì méjì lọ fi gbé wá lánàá. Èmi àtàwọn ọmọ mi tá jẹ nìyẹn. Tó bá wọn ló lè jẹ nínú ilé ẹ̀. Bí wọ́n bá ń jẹ́ problem tẹ ni ẹni máa ń jẹ́. That's McDonald's. You can say it. Báàgì méjì lọ fi gbé wá. Sorry. Chips. Burger. Nígbà tó ọmọ mi yẹn dé, ìyẹn náà wọ́n jẹ McDonald's. Ó ní Chinese lòun máa jẹ. Ní dá fún gbogbo yẹn ní ṣe olóore. Bí ẹ̀mí lè fi ń pa ni, bí ẹ̀mí nìyà ń jẹ ní ẹ̀mí lájọ wọ̀. Ikú tó máa pa yín, ta ní pé kó má pa yín yẹn. But I need àwọn diaspora. Ẹ̀ndáwó, I'm gonna mention names tonight. Ẹ̀ndáwó sínú Àgbàlá Gabriel, ẹ̀ndáwó sórí Yomi Hamzat. Ṣé yẹn ló máa solve problem wa? Mo sorry. Wàá gbéyàn kan wá, ó fọ́ lórí, ó gún nídìí. Ó ní the kidney problem. Mo lórí Yomi Hamzat. Ṣé nígbà tó rí Yomi Hamzat wá sí London, ṣé ó rí èèyàn kankan tó ń tọrọ owó ta fi ń gbéyàn lọ sí hospital fún kidney problem? Ẹ jẹ́ ká máa deceive ara wa. Ẹ má yẹ ká bára wa sòtítọ́. It's good to give. Ìbẹ́yìn lẹ lówó tẹ̀ ń dá síbẹ̀. Ẹ máa solve èèyàn méjì. Ẹ dá sọ́dọ̀ bàbá gbàgede mọ̀ náà. Èmi refuse láti máa gbowó fún èèyàn kan tó bá sick. Aláwọn ọmọ wa tó ìtótẹ̀ kan tẹ̀ wá nísìn tó ń bínú sí mi rẹpẹtẹ. Wọ́n yìnbọn fún ní last year. Ọwọ́ yẹn ti wẹ̀ bit paralyzed. Ó ní kí la máa ṣe fóun. Mo ní ibo lówó náà wà. Ó náà ní di kẹ̀kẹ́ márúwá. Mo ní ibo láti máa rówó. Nígbà tó máa reply mi. Ó ní ẹ̀yin Yorùbá bẹ́ ṣe rí nìyẹn. Lówó. Ẹ jẹ́ kí n sọ fún yín lálẹ́. Kò sí ṣingbáìn nínú Yorùbá nation account. Ṣingbáìn ni mo sọ kò sí nínú ẹ̀. Òun lẹ ti gbọ́ lẹ́nu mi, kò sí ṣingbáìn nínú àkáǹtì wa. So gbogbo ẹni tẹ́ ń pariwo ká wá lọ declare ẹgbẹ́ bàbá Akíntóyè jáde, ẹgbẹ́ Gbòwó jáde. Ẹ ṣáà jẹ́ kí n má, because mo ń try láti caution ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́. Torí kí n má fún ẹlòmíì lè pè. So ká ti Gbòwó síta. Gbogbo ń tó ṣe ní convention yẹn ní Finland. Ẹ mọ iye tó cost wọn. A ṣe dinner lásán ní London. Ẹlòmíì complain nípa £100 tó ní kó dá fún ticket. Ó ti pọ̀ jù. So ẹ̀yin tí ẹ jẹ́ diaspora, ẹ̀yin gangan ni mo need láti bá sọ̀rọ̀ lálẹ́. Torí ẹ̀yin gangan ni the bulk of the problem. The more tá bá ṣe ń donate sáwọn different charities, kò lè solve problem tó wà nílẹ̀ Yorùbá o. There are many thousands of problems. Àfi tó bá jẹ́ pé ẹ wà against the movement yìí nìkan. I have multiple cameras, so tí bá ń move by, because I lo software,
mo reserve laptop mi fún àwọn Biafra mo dẹ̀ fẹ́ kó crash mọ́ ọ lọ́wọ́ ó sanwó fún mi lóòótọ́ but as a journalist èèyàn kan tẹ̀ send message sí mi pé wọ́n ní kí mi wà careful nígbà tó ti mú Simon Ekpa gbogbo àwọn tó ń bá Simon Ekpa ṣe lọ́ọ́ máa kó mo ní ká wá mímí náà àwa ti fira wálẹ̀ ọlọ́pàá wa kanlẹ̀ kókó wá mímí náà máa lọ sí station ẹlòmíì ọmọ tá à ń jà fún ẹlòmíì ẹ̀mí in and out tá a bá fẹ́ rescue àwọn èèyàn wa we need to prepare to spend a lot of money. Kò ń ṣe pé Ìgbòho àti bàbá Akíntóyè lè jáde pé ká declare ìlú wo gan ni ó máa fún wa ní backing yẹn nígbà tá a bá jáde. Biafra ti declare the next phase ló kù and the declaration is still ongoing but officially Biafra is a country yesterday, United States of Biafra. Máa yín mú pé kò possible ó lò ṣì Tinubu tó ti fẹ́ kú tán ló ń dúró dè ó ti tàn yín fún France ẹ̀yin ọ̀dẹ̀. I pray pé kí Tinubu lo Nigeria as a extension fún Paris àbí France kó fi àtàkì Mali ó ń pẹ́ kó tó bọ́ǹbù anywhere nílẹ̀ Yorùbá àwọn Niger àti àwọn other countries mẹ́rin yẹn wọ́n dúró de Tinubu because France fẹ́ àtàkì ìlú yẹn bọ́ ibẹ̀ kan ni mo fẹ́ lọ. So Tinubu ní kẹ́ dúró dè kó fi tiẹ̀ olórí burúkú tiẹ̀ kó fi kó bá gbogbo wa káwa má mọ̀ ta fẹ́ ṣe ká lè tètè stop ogun tó fẹ́ gbé wọ South West torí olórí burúkú France tó ní ṣàǹfààní tó kó gbogbo wa sínú ìdààmú pẹ̀lú àwọn Britain àti all other countries tó ń fi àjẹ wá káàkiri tó bá fi àyè gba France pẹ̀lú Nàìjíríà wọ́n máa attack bọ́ ibẹ̀ kọ́ la fẹ́ lò focus wa ni pé níbo là ń lọ a mọ ibi tá à ń lọ náà kò sẹ́ni tó mọ ibi tá à ń lọ gbogbo wa la mọ ibi tá à ń lọ níbo là ń lọ a fẹ́ gba country báwo la ṣe máa gbà ọ̀nà wo la fẹ́ fi gbà a ní àníjà ogun àbí bẹ́ẹ̀ kọ́ ìgbà ẹ̀kọ́ ni gbogbo wa jókòó síta gbọ́ pé ní 2019 àwọn Biafra ná $95,000 wọ́n fi ń lọ́bì. Mo dúpẹ́ lọ́wọ́ sísítà mi kan tó pè mí láti Paris lánàá pẹ̀lú bàbá wa kan l'Amẹ́ríkà. Wọ́n ní ọ̀nà kówó jẹ ẹ̀rín á máa pa mí tó bá tẹ̀ sọ pé wọ́n náà kówó jẹ ọ̀ ní mi o wọ́n náà kówó jẹ pé wọ́n wá ní bàbá Akíntóyè wọ́n ń dìfẹ́ǹdì àwọn tó kówó jẹ yẹn. Mo kí ẹ brọ́dà mi All Star Yoruba TV ẹ má bínú mo block wọn program tó ṣẹlẹ̀ lánàá yẹn mo ṣí comment wọn kà mo block wọn. Èmi ò mọ anybody rí because èmi lèmi gbójú síta ẹ̀yin gbójú síta ni so ẹni tí bá rí pé ọ̀rọ̀ tí ọ̀bá tèmi mo máa block ẹni èmi mo ní platform mi o lè máa lọ wò lọ́dọ̀ ibòmíì but ó ní ríwo mọ́ ní bíbá so mistakenly mo block All Star Yoruba TV but mo realize pé mistake ni mo dẹ̀ ti yanjú ẹ̀ wọ́n nára wọn gbọ̀n nígbà táwọn rí pé mo ti block àwọn pé kí ló ṣẹlẹ̀ kẹ̀ àwa bára wa sọ̀rọ̀ mo á lọ unblock mo á rí gbogbo àwọn tí mo ti block pé àwọn eléyìí a ti fi wọ́n sí aṣá wọn sí blocking mo ń ṣáwọn èèyàn sí blocking rẹpẹtẹ lórí Facebook láti jẹta àwọn máa lè are you working for Biafra are you ẹgbẹ́ ní ẹ̀dá kí o lè ṣe ẹ̀yin olóòórùn tèbi ń pa nínú ilé bó mo fi wọ̀nyí nísìn over £50 la fi jẹun nínú ilé ìlàlẹ́ àná kébi tó pa mí á pẹ́ díẹ̀ kébi tó pa àwọn ọmọ tí mo bí nílùú yìí á pẹ́ díẹ̀ àtàwọn ọmọ tá a ṣe máa tún bí ṣọlá àwa ṣe máa bímọ agbára Elédùmarè àwọ̀ ìtì dúró. Ǹjẹ́ ìwọ tó ń wò mí ṣé ebi ń pa ìyá ẹ nílé àti bàbá ẹ torí ebi tó bá ń pa mọ́ sí ẹ àti dádì ẹ òun la fẹ́ gbàlẹ̀ kò ń ṣerú Oríyọmí Hamzat tó ń yọjú just tiny percent of the problem in Yoruba land ó ń ṣiṣẹ́ dáadáa o I'm not here against him. Àgbàlá Gabriel ń ṣiṣẹ́ dáadáa èèyàn mélòó ló fẹ́ máa kọ́lé fún ṣé òun jẹ́ gẹ́gẹ́ bí government mo ń béèrè ní o
I am not against what they are doing, but à ń sọ pé òkodo ọ̀rọ̀ ni pé ká pull out of Nigeria. Koiki ìgbà la náà máa declare ìgbà la máa ṣe tiwa. Ẹ rò pé kóun bàbá Akíntóyè kó declare ní 2 years ago àfìgbà tí olórí burúkú Dúpẹ́ 2x2 tó dé tó mú nǹkan tó dàrú láàrin méjì. That was when there was at least a bit of sanity pé we want to pull out. Àdẹ̀sọ pé bí a change it díẹ̀ wà. But I can tell you tonight that tẹ́ bá rò pé owó kan wà ní account, statement of fún mi, I can't give you the full figure. Ìṣòwò kankan bẹ́ẹ̀ òṣòwò ṣìngbá kò sí bẹ́ẹ̀. Ṣìngbá ni mo sọ kò sí. Òun lẹ gbọ́ lẹ́nu mi o. In tèmi bá sọ níbí báyìí, oríkẹ́ dì mú any other media kò gbọ́dọ̀ challenge ẹ o. Any other media ni mo sọ. In tí mo sọ níbí báyìí lálẹ́, wọ́n gbọ́dọ̀ challenge mi o. Torí èmi ò lè máa fira mi sílẹ̀ with the risk. Mo fi family mi sínú risk. Lówó kankan nínú àkáǹtì òun lẹ́ ń gbọ́ lẹ́nu mi o. Kò ń ṣe pé kò sówó ń bẹ̀ o. Kò sí ṣìngbá níbẹ̀ ni mo sọ. Kò ń ṣòwò tó lè ṣe kankan. Mo kí ẹ brother mi, ẹ̀gbọ́n mi dáadáa. Òkìkí Ọlámilékan. Ẹ rò pé kóhun àwa pé kí bàbá Akíntóyè sọ pé ó yá ẹ lọ declare. Àwọn kan ní mo rí bàbá kan Koiki báwọn ti sọ fún yín máa kí lẹ́ ń sọ fún mi. Ẹ multiply just 5,000 people kẹ́ máa fún wọn ní 2,000. Ibo lowó náà wà? Níbo láti máa yọ owó yẹn? Mo ń béèrè ni o. Níbo láti fi máa rí owó yẹn tá bá kóyàn 5,000 jọ lálẹ́? A níyàn more than 5,000. A ní more than 10,000 people tó rẹ́dì pé wọ́n fẹ́ fi ẹ̀mí ara wọn sílẹ̀ fún ìjà tá ń jà yìí. Ẹ̀mí wọn ni mò ń sọ. And I am also included in that 10,000 people. I'm not talking about any other person. Èmi náà wà included in that 10,000. Àwa ready. Àti fira wa sílẹ̀ pé ní tó bá fẹ́ gbà ní kó gbà. Àmọ́ ǹjẹ́ ẹ̀yin tó kù ready láti fund ẹ̀? Òun ní ìbéèrè ta lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ meeting ló ń lọ that is not for public consumption. Tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe ìpàdé ní kíákíá kó má bàa pẹ́ mọ́. Torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò ní dìjà lágbára Ọlọ́run, but a gbọ́dọ̀ múra sílẹ̀. Mo dẹ̀ ń ṣẹ́nu kò ní. Torí mo wà lọ́dọ̀ mọ̀mísí mi ní last week. Nígbà tá a dẹ̀ ń sọ̀rọ̀. Wọ́n ní gbogbo èèyàn ti mọ ibi tá a fẹ́ gbà. Ìwọ má tún máa sọ èyí tí wọ́n ń sọ yẹn pé ó máa dìjà. Ìwọ ṣáà sọ pé kò ní dìjà. Bẹ̀tẹ̀ ibi tí máa dẹ̀ dúró sí nísìnyí yẹn kò ní dìjà. Kò ní dìjà. But a gbọ́dọ̀ lọ múra sílẹ̀ dáadáa. A gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa. Torí kò sẹ́ni kankan tó máa fọ́ǹdì ìtagbédání tó jẹ́ àwọn olówó Yorùbá. Wọ́n ní fọ́ǹdẹ̀. But àwa tí a jẹ́ ọmọ Yorùbá ta believe in the cause ta dẹ̀ fi gbára wa sílẹ̀, àwa ni ká wá bá ṣe fi fọ́ǹdẹ̀. I don't know how you will fund it. I pray that everybody will have the means. In tèmi lè fi fọ́ǹdẹ̀ òun ni mi ti ń ṣe. Mo ti fi mídíà mi sílẹ̀. Mo dẹ̀ sọ fún mídíà mi pé ìtagbédání òun la máa gbé dání. Throughout ta máa fi débi tá ń lọ tí kò dẹ̀ ní pẹ́ mọ́. Kò sígbà tá ní gbé lẹ́tà lọ síbi kankan, but lẹ́tà yẹn is just one out of a lot of other things tá gbọ́dọ̀ prepare fún. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí bàbá Akíntóyè. Mo kí daddy. Sometimes I just look at the man and kí bàbá wà ní meeting pẹ̀lú èèyàn for 2 hours. Bàbá yẹn at that age for 3 hours. Àwa ká jẹ́ ọ̀dọ́ gan sef. Ìyàwó mi ń bi mí pa how long ni mo fi wà lórí program lénìí.
mo ní èmi gan tẹ̀ rántí ó dáhùn pé èèyàn kan sọ pé bí i 8 hours I can't remember how long we were in the program mo sùn ní lẹ́yìn ìgbà tí mo jẹ McDonald's tèmi náà tán mo kọ̀ wọ bẹ́ẹ̀dì lọ ni mo tẹ́ mọ̀ gbà tó ń gbé mi lọ ẹ rò pé easy kéèyàn jókòó lórí ẹpọ̀n orí ẹpọ̀n là ń jókòó sí ìwọ mọ̀ pé ẹpọ̀n tá à ń jókòó sí yẹn iṣẹ́ tó ṣe máa ṣe nínú yàrá nígbà tá a bá ń jókòó sórí program for 3 hours 4 hours báwo ló ṣe fi ṣiṣẹ́ tá a bá dénú yàrá àbó mọ̀ pé mo gbọ́dọ̀ satisfy ìyàwó tèmi náà gbé sínú ilé bọ̀ ṣé mi ìyà ń jẹ bẹ́ẹ̀ ni ìyà ń jẹ gbogbo wa àfi tá a bá ń parọ́ fúnra wa kí ló wà nílùú òyìnbó ẹ gbọ́ tí ìyá kan pè lánàá lórí program yẹn ó nínú owó oṣù òun tóun fi ń ṣe cleaning London òun fi ń contribute sí Biafra ó ní bọ̀ tóun kọ́kọ́ gbọ́dọ̀ gba Biafra náà kóun tó wá contribute sọ́dọ̀ tiwa ṣé Biafra ló máa wá dáwó fáwa torí gbogbo yín tẹ̀ ń jáde nísìn àwọn èèyàn tẹ̀ like audio máa ń rẹ́rìn nígbà tí bá rà wọn audio yín èmi lẹ wá fẹ́ máa fà lẹ́pọ̀n pé ti sọ fún mi ẹgbà tẹ́ wá sọ fún mi ńkọ́ ṣé a ní funding tàbí fi jáde ni ìgbà tẹ́ sọ fún mi èmi náà ti pass message yín sókè bẹ́ẹ̀ ṣe sọ fún mi lèmi náà ti sọ fáwọn tó jẹ́ leaders wa pé intent sọ lórí program lélẹ́yìí o but the problem is how do we fund it that's the first question nísìn báwo la ṣe fi fund it àfi kúrò ní Nàìjíríà àti àgbọ́dọ̀ fund it so mo kí gbogbo alẹ́ nǹkan sí play anthem àbí kò dá bẹ́ẹ̀. Ilẹ̀ wa orílẹ̀ ìbí wa kàgbéga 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 falẹ̀ rí ìgbàgbọ́ wa ní pé àti bẹ̀rù làbọ̀ mọ́ kàṣìṣẹ́ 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 kàjọlá ìṣọ̀kan àtòmìnira ìkẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. ọmọ Odùduwà ojú wa dìde ọ̀sìnkò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa káàkiri ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa àti ẹni tó máa tún wò àtẹ̀yin tẹ́ láǹfààní àti máa wò live. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ibi tá báṣẹ́ dé ó kù níbọn ró lọ́sọ̀. Iṣẹ́ pọ̀ tá fẹ́ ṣe. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń darapọ̀ mọ́ wa. Mo kí ẹ̀yin tẹ́ jù mí lọ. Mo kí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n. Mo kí ẹ̀yin tẹ́ ń kí wa pé akíkanjú ni wá. Akẹ́yìn náà tẹ́ ń bá wa gbọ́ ètò náà. Kò sí ọ̀nà àbáyọ kankan ju pé a fẹ́ lọ. A dẹ̀ máa lọ. Tá a bá lówó a gbọ́dọ̀ prepare fún agídí láti fi lọ. Mo kí ẹ̀yin yẹn wá. Mo kí yín o pé ó tójọ́ mẹ́ta èmi náà mo wà nínú ilé mi tí mò ń relax tí mo dẹ̀ monitor gbogbo tó ń lọ gẹ́gẹ́ bí èyí náà ṣe ń wà concern. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ pè mí pé Mr. Koiki àárín yín tábà rí yín tójọ́ mẹ́ta a gbọ́dọ̀ gbúrò yín ẹlòmíì ìjọ kan ẹlòmíì lẹ́yìn ìjọ mẹ́ta ẹlòmíì ò tẹ́ mọ̀ pé mo sí lórí live bí ilé ayé ṣe rí nìyẹn èmi torí ẹ̀ ń rí mi nísìnyí lẹ ṣe mọ̀ pé mo wà live ẹlòmíì ò wà àwòkọ́ tẹ́ bọ́dà adúpẹ́ fẹ̀yìn tẹ́ wà bothered àtẹ̀yìn tẹ́ care
ẹlòmíì ò rí wa ó sì ń sanwó fún mi, mo kí àwa comfort ológunjà kò ní tán níbi gbogbo ibi tí mo ní gbogbo ìgbà láti bí ọdún 4 monthly ni. ẹlòmíì ò rí wa ó ń fi àdúrà ránṣẹ́ sí wa pé bàbá kan tẹ wà concern pé Koiki àwọn ọ̀rẹ́ lórí Star Radio, àwọn ọ̀rẹ́ lórí show, but àwọn ọ̀rẹ́ àwọn ọmọ ẹ̀ tó ń jáde, ìwọ gangan náà ń kọ́. Mo ní àlàáfíà mo wà bàbá, because ẹni táwọn èèyàn ń gbúrò táwọn kan dẹ̀ gbúrò ẹ̀, àwọn èèyàn gbọ́dọ̀ wà worried. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà worried and concerned. Kò sí nǹkan tó ṣe mí o, inú ilé mi náà mo wà. Mo dẹ̀ ti láníyàn tẹ́lẹ̀ pé mo máa take a break kó tó di pọ́rọ̀ Simon jáde. Kódà bàbá Èkìtì ló fún mi ní heads up pé kí ni mò ń gbọ́ nípa Simon Ekpa, and that was on Thursday. But gẹ́gẹ́ bí àwa tá bá gbéṣẹ́ yìí náà dání tí a dẹ̀ ti rìnrìn àjò díẹ̀ bí èmi ṣe ń sọ fáwa náà, àtijọ́ Monday ni mo ti ń sense pé nǹkan kan right, because mo rí pé Simon ò post nǹkan kan látijọ́ Monday. The last post there was picture àwọn tó lọ gbá bọ́ọ̀lù. That was his last post. Nígbà tó di Tuesday, mo send message sí, but mo wo number tí a fi ń bára wa sọ̀rọ̀. Mo rí pé line yẹn kò look like ó wà on or is off. Nígbà tó di Wednesday, mo rí pé kò sí activities lórí platform ẹ̀, because àwa tá bá ń jàjàǹgbara báyìí tí a dẹ̀ mú ní òkúdùn pé a serious, o gbọ́dọ̀ máa wà worried náà nípa ẹlòmíì tẹjọ́ ń jàjàǹgbara yẹn, especially somebody like him. Èmi mọ̀ pé kò ń travel out of the country. In the last 2 years, Simon ò kúrò nínú Finland for his own safety and security, because worry lè fẹ́ mú gan ni. Èmi dẹ̀ ń sọ fún gbogbo ọmọ Yorùbá tó ń wà against àwọn Biafra pé ẹ ní ṣoríire, ogun máa wọlé pa yín ni, àfi tó bá jẹ́ pé ìyà ò jẹ gbogbo wa. Ò bá wà láàbúrò, ogun máa pa ẹ́ mọ́ bẹ́ẹ̀ ni, torí ìkàlẹ̀ yín. And like I always say, I'm not here to defend them. Wọ́n sọ statement kan táwọn kan wà a bit upset nínú declaration wọn lánàá pé Yorùbá contribute. Ṣé báwa mọ̀ pa n contribute? Ẹ jẹ́ káwọn sọ yẹn. But the fact remains is that a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Òun ni the most important part of it. So mo kọ̀ wá ń bíbà àkókò tí ní káwọn èèyàn support. Wọ́n náwọn support, okay. Ó láwọn kankan táwa náà fẹ́ send sáwọn ọmọ wa nílé. Òun ni mò ń pack lọ́wọ́ níjọ́ Thursday. And I looked at the time, because journalists máa wo time. Nígbà tí bàbá Èkìtì pè mí, it was almost coming up, aago méjì ò tí lù ní UK. Mo kàn pack àwọn kan tí a fẹ́ fi ránṣẹ́ sílé. Ní call bàbá Èkìtì wọlé pé bàbá Koiki pé àwọn ń gbọ́ pé wọ́n náà mú Simon Ekpa. Mo ní mi ò tí gbọ́n kankan o. Mo ní kó jẹ́ kí n confirm. Mo dẹ̀ drop. And the first thing tèmi máa ṣe ni pé èmi ní nọ́mbẹ̀. Ó ṣe easy. So mo pe nọ́mbà yẹn straight. Mo rí pé nọ́mbà yẹn ò respond. Bàbá máa lọ sórí media, mo rí pé Simon ní ibi Simon láwọn ní gbogbo yẹn sọ. Mo dẹ̀ pé CSI. Mo fún ọ ní update. Mo pe bàbá Kítóyè. Mo dẹ̀ pé ìyàwó mi náà pé bye. But as far as I can say, Simon is in a safe hand. Ìlú tó wà, ìlú tó safe ni. So ẹ jẹ́ kí ọkàn wa kó balẹ̀, torí mò ń gbọ́ pé wọ́n náà pọ̀lọpọ̀ àwọn, kódà àwọn ọ̀rẹ́ mọ̀ sí mi kan wà down
ẹ mọ̀ pé àwọn ìyá tó wà nínú movement làwọn ìyá yẹn torí tágbàlagbà tó ń follow Simon Ekpa bá down àwọn ìyá tó ń náwó nára fún rally fún dinner 80-70 years old nínú wọn ìwọ ọmọ kéékèèké wá ń sọ pé tó bá mú Simon Ekpa ńkọ́ má ṣe àwọn ìyá tẹ́bi ò pa tó wà labroad wọ́n wà worried àwọn tó wà lamẹ́ríkà Canada all over the world ní Nàìjíríà náà ṣọ́ra àwọn ìyá wa kan pè mí náà pé Mr. Koiki kí ni mo fẹ́ kí ni mo gbọ́. There are a lot of things I know that I won't give out lórí ọ̀rọ̀ Simon but all I can say is that he's in a safe hand ẹni tọ́rọ̀ yẹn bá yé bẹ́ẹ̀ yẹn ò ní kó yé. I will leave it like that. Mo kí olóyè dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá gan fẹ́ kí olóyè wà against Biafra. Wọ́n fẹ́ ká ní any relationship pẹ̀lú wọn. Most importantly, wọ́n fi pé mi ni mò ń push CSI lórí ọ̀rọ̀ Biafra. Kódà wọ́n fi pé mi ni mò ń push Baba Akintoye at 89. Olóyè at bàbá dáadáa. Tàwa lè mi. Mo kí bàbá mi olóyè Ìgbòho. Ẹ má ká wà too worried lórí Simon. Iṣẹ́ ń lọ lórí ìrìn àjò wọn. Wọ́n dẹ̀ tẹ̀síwájú. Lóòótọ́ ẹlòmíì lè máa gbàgbọ́ pé declaration tó ṣe lánàá kò mú kankan jáde. Oh my God. Ṣe rí ìjà Yorùbá nation àti Biafra in the spiritual realm ni. Tó bá sí nínú spiritual realm, a ní máa rí táwọn èèyàn máa sọ̀rọ̀ from the spiritual side of things pé Ọlọ́run ti ya flag Nàìjíríà. Àti gbọ́ yẹn many times. Bí wọn náà bá wá ṣì wà in doubt, ìwọ náà ní àǹfààní láti lọ sínú that spiritual realm. Ó máa fi rẹ̀ sílẹ̀ ni. Kò ṣe pé o ní láti ṣe nǹkan kan ju pé wàá ṣe àwọn àdúrà kan níwọ̀nba tó bá mọ̀ ṣe pé k'Ọlọ́run fi gàgà Nàìjíríà wọ̀n ẹ́ pé ṣé ọ̀nà àbáyọ ṣì wà nínú Nàìjíríà. Ìyẹn ni the first thing. Excuse me. Then you realize that kò sí ọ̀nà àbáyọ mọ́. Now, tí Nàìjíríà bá tán nínú spiritual realm, the physical side of it, báwo la ṣe fẹ́ activate òun làwọn Biafra ṣe lánàá. Because àwọn náà gbà pé from the spiritual realm, the country called Nigeria is gone. But ibi táwa wà òun ni pé our very, very diplomatic people. And we are very concerned. Concerned in the sense that kò ṣe pé Baba Akintoye lè make a date now. But wọ́n ní Yorùbá máa ń ṣe nǹkan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àgbékalẹ̀. Ohun èmi náà pé kódà ṣe mọ̀ pé tó bá jẹ́ pé December 2nd táwọn sọ yẹn ṣe mọ̀ kó ti declare lánàá. Wọ́n ti declare lánàá already. They are fully a country now, regardless of whether you believe it or not. So even táwa gan bá náà fẹ́ declare ní 2nd tó fẹ́ declare àwọn ti declare lánàá. The question then is, nígbà wo ni Yorùbá náà fẹ́ declare? Òun ni ìbéèrè tọ́pọ̀lọpọ̀ yín béèrè. And I'm saying that ká tó lè take that stage, ká tó lè lọ sí that next step, do we have that extra funding to be able to do it? The answer is no. Fact lẹ gbọ́ lẹ́nu mi lórí programming, and I say no media should challenge what I'm saying tonight. I will not challenge it because some of the media knows what I'm talking about. We don't have the funding to make that full declaration. Mo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ òun kọ́ ni mo ń sọ, but that's the fact. A ní owó tó lè fi sọ pé wọ́n máa declare.
kò ṣe pé ó need owó tó pọ̀, but you need certain substantial amount of money to be able to do so. Kò sí owó. Do we have countries that will back us? Ìlú tó fẹ́ back wa èmi ò mọ̀, because that is a very sensitive area tí bàbá Akíntóyè ò gbọ́dọ̀ sọ fún anybody. Àfi tá bá fẹ́ compromise ìlú yẹn, or tá fẹ́ compromise Yorùbá nation tá gbé dání gan. Because ìlúkìlú tí a bá lọ announce níta pé wọ́n ń back wa tí a ẹ̀dẹ̀ tí jáde sójú títì, ìlú yẹn máa back out ni o. Kódà bẹ́mi gan bá mọ̀ pé ìlú kan wà tó ti sọ fún mi sétí mi, kódà tó bá jáde lẹ́nu mi, mo ti dalẹ̀ Yorùbá nìyẹn. Fact lẹ gbọ́ lẹ́nu mi. Even if I know pé ìlú báyìí o wọ́n máa fún wa ní backing, kò ń ṣẹnu Koikimedia ló gbọ́dọ̀ jáde wá sàn yẹn síta. Mo ti dalẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n dẹ̀ ní tó bá dalẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ó máa bálẹ̀ lọ. Èmi ò dẹ̀ fẹ́ dalẹ̀, nítorí mi ò fẹ́ bálẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ bálẹ̀ kú, ọ̀dàlẹ̀ nìkan ló gbọ́dọ̀ bá lọ nínú ìrìn àjò yìí. Kò ń ṣe gbogbo èèyàn ló máa support ẹ̀. Òfin MC Ọmọlọ́mọ support Yorùbá nation náà. Báwọn ṣe máa jẹ president union ló ń jà fún. Ẹgbọ́ tí èyí tí wọ́n mú ní Ìbàdàn, ẹgbọ́ kábàkàbà tó ń sọ. They are not interested. Kódà àwọn kan tí ń jà ní sí, mo sọ fún yín, àwọn máa lé Yorùbá. Mo rí lórí X lálẹ́ àná. Ta ló máa wọ́n ní Ogun State ò tí ì jẹ governor. Àwọn kan wá ní ṣé Jẹ̀bú Rẹ́mọ kò ń ṣe Ogun State mọ́. Wọ́n ti sọ̀rọ̀ politics 2027 because bó ṣe yé wọn mọ́ nìyẹn. Bó ṣe yé ọmọ Yorùbá mọ́ nìyẹn. Politics ẹ̀ bàtàmàlà lọ ti ronú sí ní 2027. Ǹjẹ́ ẹ ká máa ronú pé báwo la ṣe fẹ́ shut gbogbo ẹ̀ down. And like I said, bó jẹ́ ní Ogun State la máa kọ́kọ́ fi ṣe stepping ground wa. Àwọn kan ní Koiki má ẹ̀fà ló pàfẹ́ àìjákẹ́, àwa lá nílẹ̀. A lè wọnú government house. Wọ́n yìnbọn pa bí méjì mẹ́ta, but I take over government house yẹn. I dey take over gbogbo Ogun State. I dey máa bá Tinubu fa wàhálà láti bẹ̀. Bó dẹ̀ pé Lagos la fi take over. But ǹjẹ́ take over yẹn kí ló ń fà á tó ń delay? Kí ló dé tí kò ṣe push out? Ṣé wọ́n slow it down fún kankan ni? I can tell you that it is not so. Ìtẹ́bi bá sọ níbí báyìí, confirm ẹ mọ̀ pé like I said, nínú movement yìí kò sí nǹkan tó ń lọ tí mo mọ̀ pé àfi tí bá dákẹ́ tí mo ń wò. Kò sí ọ̀rọ̀ àṣírí kankan pé torí Tinubu ló ṣe ń dá Yorùbá nation dúró. Ẹ kọ́kọ́ mú yẹn sẹ́gbẹ̀ẹ́. One of the major things tó ń dá dúró, òun náà ni mo ti sọ lálẹ́, owó ni. Fact lẹ ti gbọ́ lẹ́nu mi lálẹ́. Nǹkan tó ń dá dúró, owó wà nínú ẹ̀. Diplomatically, we don't expect all countries to endorse or support it. Britain ò ní ever fún. Ẹ fi pé gbogbo tó lọ ní Finland, Britain were aware of it. But ó ti late lórí Biafra. But ọ̀dọ́ tiwa gangan ni wọ́n mọ̀ pé yánpọnyánrin ti lè ṣẹlẹ̀. Ṣẹ́rí gbogbo ti Biafra yẹn, ẹ assume pé tó bá jẹ́ pé àwa la make move yẹn lánàá, gbogbo Nàìjíríà ti dàrú. Kódà àwọn northerners àti máa pààyàn sí north, olórí burúkú àwọn ti north yẹn, wọ́n á ti máa pa àwọn èèyàn wa sí north. Wọ́n á ti máa attack àwọn èèyàn wa tó bá jẹ́ pé àwa la ṣe declaration táwọn Biafra ṣe lálẹ́ àná àbí lọ́sàn-án àná, which they are officially called United States of Biafra. Tó bá jẹ́ pé àwa la gbé ìgbésẹ̀ yẹn lánàá, bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí, yánpọnyánrin ti máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Wọ́n ti máa bẹ̀rẹ̀ sí attack àwọn èèyàn wa ní north. Is the movement compromised? Not anymore for now. In tó fẹ́ compromise àti gé ẹ̀ka yẹn kúrò, and we have been able to stabilize it back. It took a bit of time.
and that was Dúpẹ́ Onítìrì. Òun ló destabilize the movement yẹn along the line. But mo lè confirm fún gbogbo ọmọ Yorùbá pé we are back on the right track. Olórí burúkú ẹ̀ tí kò ní kú síbi táṣọ ẹ̀ wà. Àwọn ọmọ ò ní jèrè ẹ̀. But we are back on the track. Tinubu dẹ̀ máa jìyà yìí fún in tó ṣe yẹn lórí ìrìn àjò yìí níbi tó bàjẹ́ dé. Èmi ò gbàdúrà kú fún, but pé kò ní ráre pé lórí ọ̀rọ̀ in tó dàrú mọ́ Yorùbá nation yìí lọ́wọ́lọ́wọ́ òun ló ń bọ̀ lọ́nkàn yẹn. Ó máa jìyà torí gbogbo ohun tí ìyá yẹn ṣe pátá Tinubu mọ̀ nípa ẹ̀. Olórí burúkú Tinubu tẹ̀ ń rí yẹn. Gbogbo ohun tí Onítìrì ṣe pátá Tinubu ló bá kẹ̀. But we are back on the right track. Adúpẹ́ fáwọn onílẹ̀. Adúpẹ́ fáwọn tó fira wọn sílẹ̀ tí wọ́n ń ṣe gbogbo àdúrà lọ́tún lósì. Torí bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àdúrà is needed. Àwọn tó sùn tó ọ̀wọ́, adúpẹ́ fún wọn. Adúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ ní làákàyè náà pé ó yẹ káwa náà ti lọ. Bẹ́ẹ̀ ni ó yẹ ká ti lọ. Kódà ó yẹ ká ti lọ ní last year. Kódà ó yẹ ká ti lọ ní 2 years ago. Kò ṣe pé ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ fún wa pé ó yẹ ká ti lọ. But ìbéèrè kan ni pé ǹjẹ́ a ní owó láti fi sọ́pọ́tì ìrìn àjò yìí níwọ̀nba tó kù? Kólúkálukú gbà lálẹ́ pé a ní owó yẹn lọ́wọ́. We are lacking the fund. Owó wà lára tó ń slow ìrìn àjò yìí down now. And that's a fact. Tẹ́nì kankan bá ń sọ fún yín lẹ́ni program tó ń ṣe, olúkálukú kàn ń ṣe program ni. Just in tó ń pè ní awareness ni. But the bulk of the problem now is the funding is a bit low to make the final push. Bóun wà ká sọ pé Fúlàní géyàn, kódà bó bá gbé first class ọba lórí, it doesn't matter. Must be send message sí mi, ó ní wọ́n pọ̀ bá kan àbí nǹkan kan àbí baálẹ̀ kan, mo ní good luck to them. Bí ṣe sọ fún nìyẹn. Gbogbo yẹn ò lè stop torí pé Fúlàní ti wà láàrin wa tó pọ̀ gan. Wọ́n pa kan náà àwọn warrior wa kan. Èmi ò tẹ̀ mọ̀ pé òun ni. Even though pé mo dá owó sí ìyàwó ẹ̀. To the Biafrans tonight, I'm speaking directly to the Yoruba people. Tomorrow we'll be back in Finland, so you will get lost in the broadcast tonight. The address tonight is in Yoruba and to my people, towards the Yoruba Nation movement. But we're back in Finland tomorrow, God's willing. As soon as I get a signal, I'll be ready, and we'll be going to the second day of the declaration. And I believe there's a gentleman that will be speaking tomorrow. I can just quickly give us his name. Is one of those that believe in in the Biafra cause, and we're grateful to most of them like that. If you're a lot of Yoruba people don't follow me on Twitter anyway, so it's only the Biafrans that are following me on Twitter, and probably maybe one or two. His name is Michael Rubin. Michael Rubin is a senior fellow at the Director of Policy Analysis. Is a non-governmental and non-profit organization, Washington, D.C. He has about 120,000 followers. His name is Michael Rubin. And he posted about almost 3 hours ago now, I will be speaking November 30 today to the declaration of the restoration of the independent state of #Biafra Convention about #Nigeria insincerity on religious freedom and anti-corruption and the righteousness of the Biafran cause. Washington time at 6, 12 p.m. Abuja time, 1 p.m. Sinking, tune in via YouTube. So we look forward to hearing from Michael Rubin.
gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo àwọn tá à ń gbọ́ tó ń lọ attend the Biafra convention yìí àbí tó lọ ṣe lánàá, iṣẹ́ ni o, iṣẹ́ làwọn Biafra ṣe débẹ̀. àwa náà láwọn ọ̀jọ̀gbọ́n, a dẹ̀ láwọn tó ní làákàyè láàrin wa níwọ̀nba àwa tàjọ ń bá rìn àjò yìí lọ. But the problem is that ẹlòmíì in tó kàn ó fi mọ̀, ibi tó fi sí tó yẹ kó jókòó sí ó fẹ́ túmọ̀ tó ń lọ níbòmíì. kódà ẹlòmíì fi mọ̀gbà tí olóyè Ìgbòho bá gbóúnjẹ sẹ́nu, ibi tó lúkálukú wa tó bá fi wá sí ni ká wà. mo ń sọ̀rọ̀ nípa ìkan náà ọmọ wa kan tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá wà lórí status mi tẹ́ máa rí picture ní last week. ìkan náà àwọn èèyàn wa ló send picture ẹ̀ sí mi nígbà tí mo post àwọn tí ó jẹ́ akíkanjú tó ti lọ sórí status mi. wọ́n wá send picture wá fún mi, mo dẹ̀ rí dáadáa nígbà tí mo lọlé ní 2021. mo wá ń béèrè pé nígbà wo ló ní ó kú. ẹni ẹ wá sọ fún mi pé ṣèbí mo fún ìyàwó ẹ̀ lówó láìpẹ́ nígbà tí wọ́n sọ pé ìyàwó ẹ̀ bímọ nǹkan nǹkan. mo ní orúkọ tèmi mọ̀ sí kọ́ ni orúkọ tí wọ́n ń pè nínú group yẹn ni, so kò jẹ́ kí n mọ̀ pé òun ni. mo dẹ̀ rí picture ẹ̀. ó shock mi gan nígbà tí mo rí ikú ẹ̀, ó ṣe ọ́lẹ̀ ẹ̀ sílẹ̀ lẹ̀, ọlọ́ba àforíjì. mo wá ń béèrè pé báwo ló ṣe, kí ló pa gan sẹ̀, because ẹ mọ̀ Yorùbá ṣì ní nǹkan lọ́wọ́, ibi tó bá mọ̀ dé ni. wọ́n dẹ̀ wá bí mi pé ibo lèmi mọ̀, ìwọ náà ni kò rìnrìn àjò tiẹ̀ síwájú. mo ti sọ ní 3 years ago, lọ sí ìdílé ẹ, lọ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà kó tọ́ ẹ sọ́nà. torí èmi kọ́ ni máa júwèé ilé babaláwo fún ẹ. ìwọ ló gbọ́dọ̀ rìnrìn àjò tiẹ̀, olúkálukú ni kó rìnrìn àjò tiẹ̀. wọ́n wá náà Fúlàní ló pa. Fúlàní ló pa kẹ̀. kí ló ṣẹlẹ̀? I won't go into all the details. but tí mo lè sọ ni pé wọ́n ní àtáàkì yẹn òun náà dúró dáadáa, àmọ́ kò ní ọ̀pọ̀lọpọ̀ gúgúrú, ṣé ká pè bẹ́ẹ̀, nínú ẹrù tó gbé dání, ìyẹn gìtá tó gbé dání, pé kò sí ẹ̀pà nínú ẹ̀. kò sí ẹ̀pà nínú tí ìrèké téèyàn gbé dání, kò wá sí ẹ̀pà, kó ẹ̀pà bí abí 5. so later war overpower. mo kí àmì comfort ológun jà, mo ti kí lẹ́ǹkan mà kẹ́ tó wọlé. èyí tó kẹ́ má wà jealous, mọ́mì mi dáadáa nìyẹn. mo kí gbọ́ màmá tó kù náà. ọ̀rọ̀ yẹn wá gbogbo last week yẹn mo tẹ̀ mọ́ bó ṣe mí lára. mo wá ń wo báwọn terrorist yẹn ṣe máa ń kó weapons sára, tí gbogbo wa máa ń rí wọn nínú fídíò. àwọn ọmọ tiwa wá jáde, wọ́n wá ní kò sí ẹ̀pà nínú nǹkan tó gbé jáde. mo á wonder pé so how do we save the Yoruba people? ìwọ̀nba àwọn tí wọ́n kó jọ níwọ̀nba díẹ̀díẹ̀ tó ń pè wọ́n ní warrior, tí wọ́n wà equipped. èmi ò ní torchlight, èmi ò ní bàtà, èmi ò ní kinní kan, tí wọ́n dẹ̀ fẹ́ protect wa. nígbà táwọn governors sọ pé tó bá máa pa wá kó pa wá, èmi ò mọ báwọn governors wa ṣe decide pé wọ́n hate wa gan. torí gbogbo tá à ń ṣe pé insecurity nílẹ̀ Yorùbá, they are the chief security of the land, and yet they refuse to protect Yoruba land. That for me is a little bit concerned. pé àwọn tó yẹ kó ṣe ààbò fún wa, àwọn ni wọ́n wà against wa, ìyẹn àwọn governors wa.
they have the money, they are well funded. Nínú kéékèèké táwa wá tó wé lò pé ká fi support àwọn èèyàn wa kò sí enough. Mo wá ń béèrè pé nísìn pé ṣé ó possible pé káwọn ọmọ kan wọnú igbó lọ nísìn kí Fúlàní kọ̀ waste wọn síbẹ̀ nígbà tó sí ẹ̀pà tó máa fi yes lóòótọ́ bí wọ́n bá ṣiṣẹ́ akíkanjú ọmọkùnrin sára torí pé like I said ilẹ̀ Yorùbá ṣì ní nǹkan but we must also have the new technology to fight back because àwọn tá a fi bá jà méjèèjì làwọn ń lò. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ń wọlé gbogbo náà ni máa kí ẹ má bínú pé mo dárúkọ ká má get carried out of the program gbogbo ni mo rí kọ́mẹ́ǹtì yín ẹ̀yin tẹ́ ń béèrè pé bọ́lá ẹ máa sanwó sí ìkankan. Màá fún yín ní update tó bá jẹ́ pé lórí ti ẹ wọ̀ ràn mí yàn tán ní ká máa ṣe. So for me tabana ní 700 people ẹnìkan náà ní 700 bẹ́ẹ̀ 300 bẹ́ẹ̀ 200 bẹ́ẹ̀ how do we fund them? Ìyẹn ni question tí a ní láti béèrè lọ́wọ́ ara wa. 300 people can hold Lagos State to ground for at least 7 days if we prepare them between now and the next 6 months. 1,000 people can take the next 2 states. 5,000 people can shut down the whole Southwest. But can we fund it? And how quickly can we fund it? Òun ni ìbéèrè tí mo gbọ́ alálẹ̀. Ó ṣe pé aláwọ̀ program yẹn kan mo fi dárúkọ àwọn medias wa kankan. Ká má ní pé Koiki ń dárúkọ wọn lórí platform ẹ̀. Wọ́n bá ní 3,000 like I said. Ìyàn dẹ̀ ń parọ́ kìíní kankan. 25,000 people lówó program àmọ́ pé àwọn ọmọ Biafra ló pọ̀ jù ń bẹ̀ torí àwọn la ṣe program yẹn fún lánàá but I did not receive one pound out of the program tá a ṣe lánàá not even a super chat nínú backup channel wa ṣùgbọ́n lálẹ́ yìí nísìn Azeez fún mi ní $10 nísìn just àwa ara wa lélẹ̀ so we are doing it because we need to work as a media to make sure that in tó ń ṣe ní Finland yẹn Nigeria media ò ní gbé kò ní dá kíró àwa náà má gbé. We didn't do it because of money. Mo lọ wo video yẹn again 25,000 people have watched it. Imagine tó bá jẹ́ pé one pound làwọn èèyàn dá fún mi lánàá 25,000 pounds. Bí mi náà bá tẹ̀ mú 5,000 pounds pé ìyàwó mi ó yá gbà. For the next 1 year má tún wá bá mi fún wọlé mo kàn ṣe fẹ́ mi. The remaining 20,000 pounds màá fi 10,000 pounds nínú ẹ̀ màá ní kó fi lọ ra ẹ̀pà 10,000 pounds màá ní kó convert ẹ̀ ká fi ra ẹ̀pà a máa lò nísàn a máa tọ́jú ẹ̀ pamọ́ ibi tó ti máa rà èèyàn máa wọ́rì nípa yẹn but ìbéèrè ni pé how do we push our people out to the last part of this movement and make sure that ọ̀nà tí a fẹ́ sọ pé kò ní dìjà a gbọ́dọ̀ prepare abájáde tó bá ṣàwọn èèyàn léṣe ìjà ní medical equipment láti tọ́jú wọn tó bá yìnbọn fún wọn because kẹtó gbé lómi hospital ó ṣeé ṣe kí ẹ̀mí bọ́ lára ẹ̀ tó bá yìnbọn fún yàn níbi tá a ti jáde how do we treat them right on the spot kátẹ̀ tó stabilize wọn pé a fẹ́ gbé wọn lọ sí ibi tí wọ́n ti máa ní ìtọ́jú tó pọ̀ à ń dáwó ẹ wá lọ rà bọ́n o ẹ̀gbọ́n mi dáadáa o à ń dáwó pé Nigerian government máa attack wa tàbá jáde ǹjẹ́ àwa náà prepare fún pé attack yẹn o bá ṣe máa make sure pé àwọn ọmọ wa tó máa jáde wọ́n wà protected against that kind of situation. ẹ jẹ́ àgbà fún yín wọ́n mú Simon lẹ́pà mọ́lẹ̀ wọ́n mú mọ́lẹ̀ ìjà ń bọ̀ ní South East o mo kọ̀ ra yan ṣé kéré ni o ẹ mọ̀ pàrọ̀ lé tẹ́ntẹ́ máa ń sọ fún yín ìjà gidi ń bọ̀ ìjà gidi àwọn ti rẹ́dì weapon gidi wà lọ́wọ́ wọn
medical equipment wà lọ́wọ́ wọn, àwọ̀ ò ní weapon, but ǹjẹ́ a lè ra 2, 3, 40-foot container of medical equipment láti fi make sure pé tá bá push out within the next 6 months, within the next 1 year, within the next 2 years, ẹ má rò pé ó pẹ́, gbogbo kìíní ló ń pè ní logistics. We must have them ready to push out. We don't have to buy it from outside. A lè rà kúrò lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà kó dẹ̀ wà lọ́wọ́ àwa. But it needs funding. Ìyẹn ni àkọlé ètò talẹ́ mo ṣe béèrè pé tẹ́ bá lọ wo topic tí mo fi sí lálẹ́ torí ẹlòmíì ẹ wo topic yẹn. Tẹ́ bá lọ wo àkọlé ètò talẹ́ mo béèrè pé do we have the fund? Ǹjẹ́ a ní owó? Do we have the fund available to push our Yoruba Nation movement further? A fẹ́ push it further. Ìyẹn náà rẹ̀ ṣe sọ pé Koiki ìgbà wọn ni bàbá Akíntóyè máa declare. Èmi wọ́n béèrè pé tí bàbá Akíntóyè bá ní káwọn èèyàn jáde síta, ta dẹ̀ jáde tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yin tear gas, tó yin live ammunition, tó bá ba ẹni ta ní kó jáde, ǹjẹ́ a lè sáré fi bandage ká fi ráàpù bẹ̀ yẹn kí a dẹ̀ sọ fún nọ́ọ̀sì kan tí a ti fún lówó tó máa wà níbì kan, tá máa gbé wọn lọ síbẹ̀, tó máa yọ tàbọn yẹn, tó dẹ̀ máa tọ́jú ẹni yẹn, tá máa stabilize ẹ̀, kó má dàbí tí ó send message sí ni pé ẹ ti push wa síta, òun ti ṣèṣe nísìn, òun béèrè owó nísìn, owó márúwá. Mo ní àlówó márúwá. Mo sọ fact fún ni. He wasn't happy with the message. Mo fẹ́ lọ wo message mi àti arákùnrin náà. Last year, àwọn lára àwọn tí wọ́n jáde kọ́lọ̀ bá wa foríjì èyí tí wọ́n tó yìnbọn fún tó kú nú wọn yẹn. Kò ń ṣe Sàtì Ìgbòho ni mò ń sọ. There was another person, but mo ní dárúkọ ẹ̀. Mo fẹ́ lọ wo message mi àti ẹni. He wasn't happy with my response. A ti sọ̀rọ̀ ní last week. But nígbà tí mo wá rí àkáǹtì tó send sí mi, wọ́n pé ṣé ìbọn owó ta ní náà nínú àkáǹtì wa lélẹ̀? I don't think it's about any figure that is fantastic. And I'm talking about in dollars. Gbogbo owó yẹn bí a kì í kàn fún yín ní a bit of capture kò wọ $40,000. Fact lẹ gbọ́ lẹ́nu mi lálẹ́ yìí. Gbogbo owó tó wà lọ́wọ́ wa nísìn kò wọ $40,000. Ṣé $40,000 la máa fi ṣe rally síta? Mo ń béèrè lọ́wọ́ yín tẹ́ ẹ sọ pé ká jáde ni o. Mo ń béèrè lọ́wọ́ yín ni o. Torí pé ó easy ká sọ pé ká jáde, but we must prepare for every eventuality, because ìjáde ta fẹ́ jáde it should be the gbọ́dọ̀ jáde ká náà tó fẹ́ wọlé àti fail nìyẹn. Ó better ká má ti jáde ká ṣe máa gbáradì. But ó ti ń pẹ́ because a gbọ́dọ̀ prepare dáadáa, because diaspora sì fi sanwó fún Àgbàlá Gabriel. Kò sí ìtọ́kàn wọn pẹ̀lú Yorùbá Nation. Èmi ò dẹ̀ mọ project mélòó l'Àgbàlá Gabriel fi ṣe tó fẹ́ fi solve problem. Gbogbo tó ń ṣe nísìn kò tí dọ́dọ̀ tèmi lọ́dọ̀ àwọn family mi ní Ìjẹ̀bú Òde. So I expect pé kí n sọ fún family mi pé kó lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel kó ràn wọ́n lọ́wọ́. No, we need a Yoruba government to take care of all that problems. But nígbà tá a bá ń dáwó fún àwọn project bẹ́yẹn, that means we are not serious people. I'm sorry, going to one diaspora. That's the way I see it. We are funding something that we should fund the right channel. But what we are saying is that how do we fund this movement to get ourselves out of the mess? Tinubu àti Tolelemelu, bàbá kan wà lẹ́yìn Tinubu. Mo sọ fún yín pé bàbá criminal ni Tinubu. Mo sọ fún yín pé àwọn Shagori, àwọn ló fẹ́ take over ilẹ̀ Yorùbá. The Lebanese Shagoris. Bàbá frustrated criminal ni wọ́n. Ó wà lẹ́yìn Tinubu ní France ní gbogbo òṣì tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní France. Tọ́nà àwọn jó Peace Square tí Macron wọ aṣọ Yorùbá Nation tó àbáṣọ Yorùbá tó ń tanra wọn bẹ̀. So we want to push out. We are ready to push out. The strategic to push out is not a problem, but how do we fund the last part of it? Only question. Only good day, sir. Please, even if I purchase Marwa, make I take work, feed my family. Money, who is going to buy that? I wish we have the fund.
mo kí gbogbo alẹ́ nǹkan sí ní gbogbo ibikíbi tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Mo wá tó wá béèrè pé ìlú wo ló máa báàkì wa? Ǹjẹ́ àwa náà ń gbé àwọn ìgbésẹ̀ ní àwọn ìlú tá a wà? Number one, ẹ rule out Britain as a country tó máa báàkì wa nínú Yoruba nation tàgbé dání. If anybody thinks Britain will back us, is a complete lie. What we have delivered to them is part of the diplomacy, and they're worried. Most often, before I went, she got a safety domain for the super chat, that King Charles, letter wa ti wà ní iwájú King Charles. I'll leave it like that. Letter tá gbé lọ sí number 10 Downing Street. Ó wà lọ́wọ́ King Charles lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. And they're waiting. They're keen in the next move. And our next move is we want to come out in big, massive rally that will then hold Southwest back to us. But we must prepare that taba jáde sí Lagos ìsìn Sanwó-Olú máa ní kán yìnbọn pa wá, but àwọn family ẹ̀ ló máa yìnbọn pa láṣẹ Èdùmàrè. They will attack us heavily. That is the intelligence that we are getting. Taba jáde nísìn, any our outing again now, it will be bloody by the security agency. And they're preparing for Igboho to make that announcement. One dúró pé kí Igboho àti Baba Akintoye kó announce jáde. And that's why we must be ready for the worst case scenarios. If truly we want to go. I want us to go tonight. I want us to push out by this early morning and shut down the whole Southwest. That means pé a ti tẹ̀ wọ́n nírú nìyẹn. A dẹ̀ gbọ́dọ̀ tẹ ìrù yẹn pa, kò gbọ́dọ̀ dìde. Because tabanika wọn yàn jáde, wọ́n bí baálẹ̀ kan àbí ọba kan ni mo sọ ní àdúgbò yẹn kó point sí pé ilé àwọn ọmọ tó jáde nìyẹn, á jẹ́ pé a ti fail project pé kó jáde. So better ká má tí ní anybody jáde. Because àwọn ọba àtàwọn baálẹ̀ àdúgbò àtàwọn ọmọ ọ̀ta ló máa point pé àwọn tó jáde lọ ṣiṣẹ́ yẹn lélẹ̀, ọlọ́pàá ò gbọ́dọ̀ tún wọlé fẹ́ lọ mú anybody nígbà tá bá ti jáde. If we cannot reach the peak of that, we should not go out yet. I know pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ lálẹ́ ẹ̀kọ́ ni mo wá sọ fún yín o, but I'm being very factual here. I am behind the scene. I've attended multiple meetings in the last couple of days. They are all confidential. Well, be making sure anything jáde in the meeting here. But based on my own intelligence, if we go out now, we must not be thinking of going back in. Tabade mọ̀ pé àìtí ìfẹ́ ṣe yẹn, let us continue to prepare and gather. I know it might look like Koiki ó ń pẹ́ jù, but it is getting closer. And I think close the ẹ mọ̀ pé ó dàbí ẹni tó fẹ́ múyàn ni. Àwa tá fẹ́ múyàn, ìwọ náà máa ṣọ́. Báwa ṣe ń ṣọ́ wọn làwọn náà ṣàwà. Wọ́n monitor Ìgbòho gan, wọ́n fẹ́ jẹ́ kó make announcement pé kó jáde. Wọ́n dẹ̀ ti sọ fún Tinubu pé kò gbọ́dọ̀ má make every security on us tá bá ti jáde. Báwọn èèyàn máa ní bọ̀ Koiki táwa àtàwọn Biafra ìbájọ jáde together. For the fact that I can tell us that nobody knows when the Biafra will act in that area. Tabamo, we can push along the line together, but I don't know yet because I am not in their government, and Simon is not sharing that intelligence with me before he was, invited. As far as I'm concerned, he's not arrested. He was invited, and anybody could be invited. So lórí ọ̀rọ̀ pé níbo la bá ṣe dé,
I can tell us that we are back on the track pẹ̀lú Yorùbá nation. That's number one. A ti defeat gbogbo àwọn ìjìnlẹ̀ Marcus, àwọn Black Devil, àwọn àjàkálẹ̀ àrùn, àwọn ti Dublin, gbogbo àwọn jagbajagba yẹn a ti defeat wọn. They are out of the picture because wọ́n mọ̀ pé àwọn ní country kankan. But they have not been able to accept the truth. Kó bá wọn Dúpọ̀ Nítìrì kó máa release audio lójoojúmọ́, gbogbo yẹn fàbú ni. Anybody that is still in that line tó wà ní abroad, ẹ̀yin ti ní mental problem, ó yẹ kó check in ní gbogbo nearest hospital ní abroad. Bẹ́ẹ̀ tó wà Nàìjíríà wọ́n ní lè tọ́jú ẹ̀, so máa ní sùúrù ká gba Yorùbá nation ká tó lè tọ́jú ẹ̀. A gbọ́dọ̀ gbé àwọn ọmọ wa jáde nísìn débi pé ọlọ́pàá máa tún lọ sínú ilé wọn lọ mú wọn níjọ́ kẹta. Ẹ gbọ́ mi dáadáa yẹn wa. Ẹ má bínú pé mo ní kámẹ́rà kan níbí báyìí, mẹ́ta wà níbí báyìí. Mo dẹ̀ wà lórí Twitter space, mo dẹ̀ wà lórí laptop mi, so I'm moving my eyes because wọ́n ní ojú lọ́rọ̀ wà. We are not going out and we are not going to be going out. Mo fẹ́ sọ òyìnbó. Mo fẹ́ yẹ ká jáde kí Ìgbòho sọ pé yá gbogbo yẹn jáde ká wá dáàrin méjì ká wá sá. Because Sultan of Sokoto sọ fún Tinubu pé àwọn mọ̀ kó ti fi Yorùbá nation fi wọlé ní election tó lọ yìí, but kò tún nílò Yorùbá nation fi wọlé ní the next one again o. And that's why there will be a new political party of a break APC, of a break APC mọ́ Tinubu lórí. So agreement tí Tinubu fẹ́ ṣe fún wọn ni pé táwa bá ti jáde pẹ́rẹ́, òun máa show force lé wa lórí láti fi prove fáwọn náà ti pé òun lòun sì fi ṣe president ní after 2027. I hope you are listening to what I'm saying. Bọ́lá Tinubu agreement ó ti fi Yorùbá nation fi wọlé eléyìí. Wọ́n wá sọ fún pé kò lè jà wọ́n mọ́ again. So if we go out and do any outing tonight, tomorrow, next month, in 6 months' time, Tinubu will use every security apparatus to attack us back. Because with that is the final straw. And we must also prepare for that. So ibita wa nisin. So we are now at the line of we go out and we break it, or we go out, they pick us, they attack us, we push back, and that means another 10 years, Alimama Soro Yoruba Nation. And I don't want that situation. And I'm sure that most of you do not want that situation as well. We need not the thousands of people, but the millions of people, and they're ready to come out. If anybody money think people are ready to come out, and they will come out if a clarion call is made by the leader of the Yoruba nation, Professor Adebanji Akintoye, tonight. But we must not give room for the loss of lives of thousands. Even if there will be, we must be prepared to save millions of people as at the time that we are coming out. Mukenit America, happy Thanksgiving Day. Send the turkey simini. Mukenigon. And I believe this is the reality of your analysis. Coca-Cola need money. The reality is money. Global platforms don't campaign for Yoruba nation should be talking about money. How do we raise money? Even if you get key platforms, they make us pay me mo kan gbogbo yẹn ẹ kàn máa lọ máa gbọ́ show wọn ni o. It's a waste of time. Fact like bolenu mi. Doesn't matter how good they are. It's a waste of any platform that is not talking about how to raise money for Yoruba nation now is a waste of time. They're wasting your time. They're not wasting my time.
And I don't care whoever the platform is. Send a any Yoruba nation campaigner tó sọ̀rọ̀ bá ṣe fi rí owó nísìn wọ́n slow ìrìn àjò yìí down, wọn ò fẹ́ jẹ́ ká tètè gbà. Bẹ́ẹ̀ ni pátápátá là ń fọ́jú. We must come out to finish the project. And that is where we are right now. We need to complete this project. There is not a time frame, but there's also a time frame. The most important thing is because if we're looking at the time frame is the 2027 is getting closer again, and the politicians have already started their strategy how to deceive our innocent people. They've been back. We should start recruiting 100,000 warriors. Who's going to fund it? We're still talking about funding. The people are there. I don't think anybody understands what I'm talking about tonight. Recruiting people. So you're just going to be recruiting people. So you put 50, even if you put 5 people in your house. I mean, I don't tell you how many numbers of people in my own house here. But I just showed you that it cost me about 50 pounds just to buy takeaway tonight. So if I put 500 people somewhere, how do we feed them? How do we make sure that they are, at least to some extent, not like they're going to have 4-star, luxury because they're sacrificing themselves, but how do we fund it? That's the reason why I'm talking tonight. No sort of funding and so warriors. We have the people there. We can recruit more. And we can even move them out of particular area to another area, even out of Nigeria, if we have the fund. But the question is, do we have the fund? And we will train them more than each other. Because people have to be trained, more than each other. Are we going to train them? The question is, who is going to fund all these? And how do we fund it? It's going to fund all. Only ìbéèrè tí mò ń bi gbogbo alálẹ̀ àbí láàárọ̀ yìí àbí lọ́sàn-án torí different times on gbogbo wa wà. Ẹni tó wà ní Australia ti wà láàárọ̀, àwọn tó wà ní China ti wà lọ́sàn-án. And we have people watching us from all over the world. The movement is stabilized better than what it was just after, 2x2 did all the nonsense that she did. I can tell us that now. We are more stabilized, but the part is we need to coordinate the remaining part so that we can achieve our dreams quicker, than where it is right now. And Baba Akintoye and Igboho are doing all their possibly best. And that's all I can tell you. Because one we can go further than that. And in Tibaso, Nibiba, nobody should doubt it. Because I am fully involved in this program of Yoruba Nation. Nobody should have it in their doubting mind. They are not doing anything. They are doing a lot. But we must fund it so that we can achieve it. That's what I see in the gray area, Toku. There has been a lot of rumors and all kind of, I've read from different platforms, and all that. But gbogbo àná la gbọ́ nígbà tí àwọn Biafra ná $95,000 fún lobbyist. I was aware of some travelings of some of our people that they were making some
you know, I don't want to go into all the details. Don't need the cocoa. And people castigated people that work for Kowo Jenny. We are good at that, our Yoruba. I want to repeat a frat and declare. I want shenu wanya. So you want people to give you all the details of what they are doing with funding. Ṣé ìgbà táwọn Biafra náwó yẹn ṣáwa mọ̀ pé wọ́n náwó yẹn ṣèbí létà la ṣe ń gbọ́ nísìn. Like I said, a lot of people that travel that I'm aware of and they need that funding. Kò ń ṣe gbogbo owó ló máa sọ nǹkan tó fẹ́ fowó yẹn ṣe fún yín. That is the problem that we have in this movement. Àwọn kan ti wà too adamant that gbogbo ń tẹ́ fẹ́ ṣe yẹn afẹ́ rí. Ó yá ẹ fún wa ní invoice ń tẹ́ fẹ́ ṣe èmi á fún yín ní invoice. So mo gbọ́dọ̀ fún yín ní invoice pé mò ń ra bọ́n. Mo ń béèrè ni as a question. So tí bá ra bọ́n nísìnyí mo gbọ́dọ̀ sọ fún yín pé mi ra bọ́n. Tí bá tẹ̀ wá sọ lórí program pé mo ra bọ́n, ẹ̀yin gan ni sọ fún yín pé orí òpè. Ebi wọ̀ sọ pé o smart ọ̀dẹ̀ ní ẹni. Tá bá rán àwọn èèyàn lọ síbì kan pé kó lọ ṣe one or two things, mo gbọ́dọ̀ sọ síta nísìnyí. So why are we like this? But because of these, you know, this castigation, wọ́n kówó jẹ, and that made a lot of people also, as at àná, watching America àti France, wọ́n connect mi lórí call kan tán ní wọ́n ní bàbá Akíntóyè ó ń support àwọn tó kówó jẹ, wọ́n ní kó má reveal àwọn tó kówó jẹ. Àwọn wo ló ń kówó jẹ? Èlò la ní gan tán kó jẹ? Èlò gan la ní tán kó jẹ? But again, intention pé ní struggle nìyẹn. Because in struggle, a lot of things comes with it. Àwọn tó fi dá ọ̀jẹ̀ kọ́ dá mọ́. Nígbà tẹ́lẹ̀ mi bá gbọ́ pọ́n náà kówó jẹ, àwọn pé ṣé ọ́fíìsì Yorùbá Nation dé cash app ni? Programs like this, people support it. Bá a bá ṣe ilé tá à ń ṣe gan sef, àwọn èèyàn máa ń support any channel that is on YouTube doing whatever they are doing. Àwọn èèyàn sọ̀rọ̀ kó àtòbò tó ń support wọn. Ẹ̀rí táwọn èèyàn fún èèyàn lówó níbi tó ti ń sọ̀rọ̀ kó àtòbò ni. Wọ́n support now. Ṣèbí mọ̀ wo bèbí kan nísìnyí, wọ́n ń pè ní Daisy. Ó bọ́kùnrin mẹ́fà sùn. Ó wà lórí TikTok. And people are donating to her. Gbogbo yín náà ṣàlẹ̀ rí fídíò yẹn. I think her name is Daisy or something. Ọkùnrin mẹ́fà ló bá sọ̀rọ̀, ló bá sùn. Ọmọ Ghana ni. Kò dẹ̀ díyàn, kò dẹ̀ everybody ti rí fídíò yẹn fáwọn tó rí. And people contribute to what she's still doing on TikTok. At least TikTok, tí mo rí short view lórí ó dà kó wà lórí Linda Ikeji. Ẹ lọ sórí Linda Ikeji, ẹ rí girl tí mò ń sọ yẹn. Èyí tẹ́ bá ní Instagram, ẹ lọ sórí Linda Ikeji. Ọkùnrin mẹ́fà ló bá sùn. Ọmọ Ghana ni. Ó wà lórí TikTok. Àwọn èèyàn dẹ̀ sì ń sanwó fún. Àwa wá gbé life risk agbedani. Ẹ wá expect pé káwọn kan máa support wa, kán máa fún wa lówó. Wọ́n gbọ́dọ̀ fún wa lówó now, because at the end of the day, they are seeing something that you are doing táwọn lè ṣe. Apart from táwọn kan tó fẹ́ support the movement, ẹ̀dẹ̀ ń dàrú, ẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń fẹnu yín dàrú, ẹ̀ ń fẹnu yín castigate. So nígbà tí beautiful sister mi àti daddy mi yẹn pè mí láti America àti France, sister mi yẹn wà very upset pé àwọn mọ̀ pé rọ́lọ́ ń pa. You know, and I said everybody has to be careful because already àwọn kan BP wọn ó ti rise ju ibi tó yẹ kó lọ lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí. But eventually there are some people there that wants to destroy the movement, and their job is to say wọ́n ti kówó jẹ, kò sí accountability, wọ́n kówó jẹ, àdẹ̀fẹ́ gba Yorùbá Nation. And it's because most of them, yeah, there's two accounts officially fún ti Ọ̀rànmíyàn yẹn. Ẹ bá send message sí mi lórí WhatsApp, màá send ẹ̀ sí yín. And I believe there's an update still going on the YSDM, so I don't know what is happening there. So I can't speak much on the YSDM for now. So our differences that we should put aside and work towards how our people will be free. Ìyẹn gan ló yẹ kó jẹ́ priority wa. Àti sọ differences wa, you know, we are putting our differences
that is now affecting the movement. Ó easy fún yín kẹ́ jókòó sínú WhatsApp group. Ṣọmọ tán yìnbọn fún ní last year nísìn tèmi sọ fún pé àlówó márúwá ṣé tó bá di ní tó bá dọ̀la nísìn wọn á tún ní káwọn kan tó wá jáde wọn ní sọ pé orí òpè Koiki wọ́n jókòó sí abroad pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ oníkàwá jáde kí ni ìtẹ̀sí sílẹ̀ fún wa tá a máa fi jáde. That's the fact. You want people to come out? Bẹ́ẹ̀ kóyàn 500 síbì kan wọn ò ní jẹun lẹ́ẹ̀kan lójúmọ́ ẹ multiply 2,000 naira by 500 people and think about that whether once a day and multiply that by 7, multiply that by 30 days. Kẹ́ wá sọ ètí yẹn jẹ́. Who is going to fund it? Ta ló máa fund it? But people want to fund, all other activities in Yoruba land by all these NGOs. Ìyẹn ò lè solve problem wa o. Ṣé torí pàwọ́ náà wá síbí ìwà ká máa sọ pé ìyá Kúbúrà ó máa fẹ́ gbé gbà ó dẹ̀ máa ní di 20 million àti rí 1 million ta ló máa bá wa dá sínú ẹ̀ ká wá bẹ̀rẹ̀ sí raise owó níbí báyìí. Àwa náà lè máa ṣe yẹn náà ìyẹn ló easy láti ṣe. Ok ṣe lọ Nàìjíríà ní sà ẹ rí náà fi wo program ní Nàìjíríà ẹ ti padà sí base yín ìnáwó àti internet. Welcome back sir. àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So that is where we are. So let me appreciate some of us quickly kó tó di pé máa bẹ̀rẹ̀ sí wind down. Though ohun tí kàn mí náà but at least kí n kọ ka comment yín ká dẹ̀ dúpẹ́. Tabarẹ́ni tó fẹ́ pè wọlé my line is open. I can at least tábà ti pariwo kàn neighbor mi sùn ìyàwó mi dẹ̀ ti lọ sùn àkótẹ́ tí sùn wọ́n ṣe màmá ṣe prayer lọ́wọ́. Ẹja kí ẹ̀yin èèyàn wa tètè wọra tètè darapọ̀ mọ́ wa torí kẹ́ má bàa ní àfojúpa yín rẹ. Mr. Awoyinfa Gabriel Olúfẹ́mi Muki Emma Media oní kò sí ọ́díò lẹ́ǹkan ọ́díò wà ń bẹ̀ ẹ mọ̀ pé network glitch Nigeria problem ni. Mo ń gbọ́ pastor kan táwọn ti south east màá play nǹkan tó sọ lórí ọ̀rọ̀ Biafra ntí ẹ̀mí sọ fóun ẹ má doubt tó ṣẹlẹ̀ ní Finland ètò ń bọ̀ wòtòwòtò gidi ni o tó bá ṣàn lọ sọ́nà south east wò lè dáadáa má sọ pé ò gbọ́ kankan kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ online Japan lẹ lọ ìyẹn lẹ mú mi dání ẹ bá ti pè mí èmi náà fi lọ ìlú yẹn àwọn ìlú dáadáa ẹ bá ń káàkiri àwọn ìlú yẹn wàá mọ̀ pé ó wáyé tó dáa. Mo kí aṣíwájú Jagomolu wọ́n ní why do we have few leaders in Yoruba Nation movement? Why only Sunday Igboho and Professor Akintoye out of all the Yoruba leaders in Yoruba land? Are they all scared? It's a good question. Some of them are not scared, but wọ́n fẹ́ kí Yorùbá kó lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ló dé tí Bọ̀dé George ò dá sí? Ètè mi dry, ẹ má bínú bí ṣe ń rí lórí screen yìí kò tẹ́ mi lọ́rùn. Mọ̀ pé ọ̀dọ̀ wa ń bíbà a máa ń fẹ́ jẹ́ kó wà moisture ni and I'm feeling that it's a little bit dry. Ẹ má bínú ó ti mọ́ra ni. Because you gotta keep it moisture. If not, tó bá jẹ́ kó bẹ́ bàbá wàhálà ni ìyẹn ló máa nurse. So better kó wà moisture because people will be asking why do you do this all the time? It's just to keep it moisture. It's better to be moisture than to make it dry and then it burst and then our Diego. The reason why our elders are not supporting the movement, most of them, they are part of the Nigeria that they are chopping and they are not chopping. Ọ̀dọ̀ ta ni mo ti ń gbọ́ program kan tán ní bàbá yẹn ní òun á prefer kóhun ti kú ká tó gba Yorùbá nation àwọn àgbàlagbà. So most of the people in their 70s are scared that in time fight ó lè lọ dogun àwọn ò dẹ̀ fẹ́ witness ogun táwọn máa fi kú. So anybody in their 70s in Nigeria that are Yoruba people tí wọ́n dẹ̀ ní ọkàn akin wọ́n fẹ́ Yorùbá nation.
because wọ́n mọ̀ pé tí Ìgbòho bá jáde ó máa dìjà, government máa attack Ìgbòho, àwọn tó bá tẹ̀lé Ìgbòho náà máa attack government, ó dẹ̀ máa di yánpọnyánrí, ó máa di wòtòwòtò. Now the question is, if tó bá jẹ́ pé gbogbo wọn support ẹ̀, wá kó pressure lé government pé àwọn ọmọ tó ń pariwo Yorùbá nation ẹ jẹ́ ká jọ jókòó pẹ̀lú wọn, ká bá wọn Northerners sọ̀rọ̀ bó ṣe máa pín Nàìjíríà tí kò ní mú ìjà dání. But ṣé àwọn tí wọ́n endorse Tinubu nísìn tó jẹ́ àwọn Yorùbá, ṣé àwọn yẹn là ń dúró dè? Púpọ̀ nínú wọn, they are not going to support Yorùbá nation campaign because wọ́n prefer bí Tinubu ṣe wà níbẹ̀, ọmọ wa ni, ẹ jẹ́ kó ṣe é, ó dẹ̀ ti ń ṣe é, ó náà máa settle Nàìjíríà, kódà gbogbo àsọdùn tó ń sọ Buhari sọ jù bẹ́ẹ̀ lọ. So I hope that answered the question. So out of all the leaders, Afẹ́nifẹ́re nísìn wọ́n ti pín sọ́nà mẹ́ta. Àwọn kan ní àwọn support wa but àwọn ò lè fún wa ní full official endorsement. Ìyẹn tí àwọn ti bàbá Adébánjọ, mo tẹ̀wọ̀ bí bàbá yẹn ṣì wà láyé, lọ́dẹ̀ ti lọ ní at 95, kò mọ ògbúrò wọn lọ́jọ́ mẹ́ta, àgbà dẹ̀ ti dé gan. Àwọn ti fashion wọn tí àgbà ti dé, àwọn yẹn ti lọ jẹ́ mùlàmúlà lọ́dọ̀ Tinubu ní Aso Rock. Tinubu ti sọ fún wọn pé èmi ṣàlẹ̀ ń bá ṣe, ẹ má tẹ̀lé Ìgbòho àti bàbá Akíntóyè o, torí Tinubu mọ bàbá Akíntóyè àti Ìgbòho dáadáa o, ó mọ àwọn méjèèjì dáadáa, kò ń ṣọ̀rọ̀ eré leléyìí o. Then àwọn olótú jẹ́ leaders wa nílé, ìbá ń dóde Gani Adams, òun ọmọ ibi tóun lọ ń tiẹ̀, òun náà ibi táwọn ọmọ Yorùbá bá ń lọ lòun ń lọ, èmi ò rí pé ibi tọ́mọ Yorùbá ń lọ ní Gani Adams ń lọ, ìgbẹ́ ni mo fi ń sọ ní bíbà. Ta ló tún jẹ́ leaders? Ẹ fún mi lórúkọ wọn. If all these leaders stand so, especially the politicians, they are still part of our leaders or our elders, but they are not going to endorse it, because any endorsement of Yoruba nation by any one of them will be the end of Nigeria, because at the end in Nigeria, we are going to bring out a new constitution. Even though mo jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, mo sì ṣe pé tí bàbá Akíntóyè sọ pé ká máa kà fún yín, mo ṣe bí méjì jáde, mo sọ̀rọ̀ nípa rail, mo dẹ̀ sọ̀rọ̀ nípa mineral resources. Mo rí ẹ̀gbọ́n wa, ọ̀sẹ̀ ẹ̀gbọ́n wa náà ni gbogbo wọn jù wá lọ, àbí kí lorúkọ ẹ̀ tó jẹ́ mineral minister, ẹ fún mi lórúkọ again, orúkọ sápá mi lórí, ti ìjọba Tinubu yìí ni o, minister for mining, ẹ̀jẹ̀ ń Google ẹ̀, ó wà ní France pẹ̀lú wọn, gbogbo náà la máa sọ pé àwọn máa ṣe nǹkan kan, minister for mining Nigeria, Dele Alake. Mr. Dele Alake is the Minister of Solid Minerals Development for Nigeria. Alake is a Nigerian journalist, activist lòun náà, ọ̀nà bá Tinubu ṣe ni, òun ló dìídì sọ bí position tó fẹ́ fún Tinubu, òun ló sọ fún, ó sọ ní interview wa, ó náà I told Tinubu the position I want. Lóòótọ́ journalist ni, activist ni, is a technocrat. He was the Commissioner for Information and Strategy of Lagos State nígbà tí Tinubu jẹ́ governor láti 1999 to 2007. He was also the communication advisor and confidant of Chief Moshood Kashimawo Abiola, the winner of the night. So àwọn tí wà nínú game yẹn ti pẹ́. So expect Dele Alake náà bá ṣe ìjọba Tinubu tán nísìn, ó lè wá jáde nísìn kó ní Yorùbá dẹ̀ ló yẹ kí Yorùbá dá dúró, owó ti wà lọ́wọ́ ẹ̀. But for now, Dele Alake ò ní endorse Yoruba nation. They are all Eshegoni, Mr. Safety Domain. They are still all part of the Yorubas. To yẹ kó sọ̀rọ̀, but ṣé tó wà nínú gọ́ọ̀mẹ̀ntì Tinubu ló máa sọ̀rọ̀. So àwa tá wá fẹ́ push out, nírú owó tí Dele Alake lásán ní lọ́wọ́. Bí Dele Alake ṣe wà nísìn, nothing less than $1 million ó wà lára ẹ̀ nínú position tó wà yẹn, because gbẹ̀gẹ̀múnú owó ló wà yẹn, because that is one of the sectors after the crude oil tó mówó wọlé fún Nigeria, solid minerals. And for you to be a minister in that sector,
Délé Aláké ní $1 million bó ṣe wà yẹn. Báwa bá ní $1 million lálẹ́ ẹ̀ bí bàbá Akíntóyè gan bá declare mi gan máa push wọn pé ọmọ kí ló ń ṣẹlẹ̀ bàbá declare náà. Màá dẹ̀ sọ fún Ìgbòho pé $1 million ti wà ẹ jẹ́ ká lọ declare kí ló tún bà wá lẹ́rù. But tẹ̀ ní $40,000 nínú account ṣé yẹn la fi lọ declare. So ẹ jẹ́ kí a mọ ibi tó kù sí o. Tàbá dẹ̀wà mọ̀ pé a ní owó lọ́wọ́ pé Koiki ọmọ ó dà pé àwọn diaspora tó yẹ kó fund the project yìí wọ́n wà in doubting Thomas wọ́n sì fi máa dá sọ́rọ̀ Àgbàlá Gabriel Oríyọmí Àmùzáàtì Kokun Foundation ẹni tó rí ń fọ́ ká dá sọ́dọ̀ bàbá Gbàgede mọ̀ ìgbìn kúkú raise owó kọ̀ọ̀kan fẹ́ni kọ̀ọ̀kan nígbà yàtọ̀ sáwọn tó bá jẹ́ Yorùbá nation nìkan la lè raise owó fún. Èèyàn kan rí fọ́ kíní kan that means pé tá bá jẹ́ pé à ní rí funding ẹ jẹ́ ká ti agídí bọlẹ̀ o ká lè tètè gbàrà wálẹ̀ o. Ẹ jẹ́ ká ti agídí bọlẹ̀. Agídí yẹn dẹ̀ ni pé tá bá ń dúró pé bàbá Akíntóyè ló máa wá sọ fún wa pé ká ta agídí bọlẹ̀ a máa pẹ́ o. Torí bàbá ti sọ wọ́n ti sọ mind tí wọ́n fún wa at 89 a lè push bàbá yẹn ju bó ṣe yẹ lọ mọ́. Àwa tá fẹ́ lọ la máa wá ta agídí bọlẹ̀. Tá bá wá ta agídí bọlẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ wa Ìgbòho á mọ tó máa ṣe. I'll leave it like that. Ọlọ́gbọ́n ló máa yé òmùgọ̀ ló máa béèrè pé kí n túbọ̀ ṣàlàyé fáwọn. Mo sọ̀rọ̀ nípa mineral resources nínú program tí mo post out. Sector yẹn ibi tó wó gidi wà níbẹ̀ ni. So mo hope the question yẹn has been answered. Bàbá mi Aṣíwájú, the leaders, there are also many leaders. Tẹ́ bá wo Chief Imam, mo send message sí wọn because a lot of people were asking me, Mr. Koiki, gbúrò Chief Imam mọ̀ kí ló ṣẹlẹ̀? Àbí ó ti dalẹ̀ ni torí kò ń pẹ́ ọmọ Yorùbá, àbí ó ti gbàbọ̀dé ni, àbí ó ti bá no. I sent them a message. Wọ́n dẹ̀ ní àlàáfíà làwọn wà. Wọ́n ní ṣé mo mọ̀ pé ọ̀dọ̀ wọn ní Kwara ibẹ̀ ni wàhálà máa pọ̀ sí jù ní Ìlọrin. Gbogbo àná ọ̀dẹ̀ la mọ reason why. Tá a bá wá múra dáadáa kí lẹ rò kó máa ṣẹlẹ̀ ní Ìlọrin? Ọlọ́mọ ẹ̀kọ́ lé gbogbo àdàmú. So Chief Imam ń ṣe wọn bá tó lè ṣe in preparation for any eventualities with the little resources. And I believe I saw another video of him. Video méjì tó send sí mi mo posted. Wọ́n lọ ṣèkan nínú stadium, wọ́n dẹ̀ ṣèkan nínú hall, mo mọ̀ tó ń ṣe níbẹ̀. Wọ́n sì ń sọ̀rọ̀ dáadáa lórí Yorùbá náà ni. Yorùbá gbọ́dọ̀ lọ. And what more do we want from him? Àká máa gbé wọn wá sórí program, ká máa béèrè question, ṣé wọ́n ti yàgbẹ́, ṣé wọ́n ti jẹun, ṣé wọ́n jẹun, ṣé ibi ń pa wọ́n. Ká lè sọ pé wọ́n tọrọ owó. Torí pé everybody nísìnyí ló ń tọrọ fíìpọ̀ ọmọ máa tọrọ owó. So Chief Imam is doing very well and is one of our leaders. Ìyá Jagun, she's extremely well, she's doing very well. Àdènà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bá bàbá ṣiṣẹ́ quietly tẹ́ pé a ní láti expose wọn síta. But ẹ jẹ́ kí n tún ọ̀rọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan sí area yìí. Tá bá ti mọ̀ pé a ní owó tá máa fi parí ìrìn àjò yìí, ẹ jẹ́ ká ta gidi bọlẹ̀ o. Mo kàn ń try láti rọra ṣọ́ ọ̀rọ̀ sọ ni. Ẹ ti máa gidi tí mò ń sọ o. Èèyàn méjì lè ta gidi bọlẹ̀ o. Káwa tó kù náà join wọn. Ìgbòho gbọ́dọ̀ dé láti Germany ká tó bẹ̀rẹ̀ ọmọ. Ìgbòho ní láti dé láti Germany o. Èmi lágbẹnusọ Ìgbòho. Ẹ jẹ́ kí Ìgbòho wà ní Germany. Ẹ jẹ́ káwa ta gidi bọlẹ̀. Tá bá ta gidi bọlẹ̀. About assuming give and take. Mo kàn sọ ni o. Àní rí ikú ọmọdé, àní rí ikú àgbàlagbà. Kọ́tẹ̀ pààyàn bíi 5. Ṣe fi pé Ìgbòho ara ẹ̀ máa gbà ni. Àsọ̀kalẹ̀ wa. Àdá gbogbo ẹrù. Àkókò mọ̀ pé kò sówó. Àkókò dá gbogbo ẹrù pátápátá. We shut everywhere down. Gbogbo tí máa ń sọ yẹn. Ìyẹn á dé activate rẹ̀.
but ẹ̀yin ò fi tagídí bọlẹ̀ kí Ìgbòho máa bọ̀ ní Germany kóun wá kọ́kọ́ tagídí bọlẹ̀. Mo ń bọ̀, ta ló tún wà ń bẹ̀? Ọlámilékan pẹ́ mo kí ẹ dáadáa. Mo kí ìyá wa Bùsí Òbí ẹni can Yoruba do like Biafra when there is no more love ọ̀tẹ̀ àti rìkìṣí ni. Well, the Yorubas are ready, they want to do, but we wait and see. Mo kí Ọkọya Fọláyan irú òun nísìn mo ò ní owó kan tí mo fẹ́ fún, mo máa ń ra data fún lẹ́ǹkọ̀ọ̀kan just small because gbogbo fídíò tí mò ń ṣe ó máa ń bá mi kọ́ tẹ̀ sí kéékèèké á send ẹ̀ sí mi, èmi náà máa post ẹ̀ síta, especially fáwọn tó máa ń ní àwọn olè wo program wa ó ti gùn jù ó ti pẹ́ jù nǹkan kan wọn ní data sí nǹkan tí mo lè ṣe sí yẹn. Ìyẹn la ṣe sọ fáwọn tó ń bá wa ṣiṣẹ́ pé káwọn má ṣe ju more than an hour lọ kẹ́ lè máa gbádùn program yẹn. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn tí at least ẹ ṣáà rí difference nínú Koikimedia. Díẹ̀díẹ̀ tẹ́ fi support yẹn náà ni, so tẹ́ bá tún ṣe sí a máa increase capacity yẹn. Ṣé fóònù la ṣe rà fún gbogbo wọn, at least a ti ra fóònù fún yàn bíi ó dà pé bíi 7 tí ó tó 7 ṣá àpá àwọn 6. So tá bá tún ra laptop fún wọn á jẹ́ kí production yẹn tó dájú intention gbọ́ lọ. So mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, so a lè ní láti continue láti máa support wọn. Mo lè sọ fún wọn pé lọ́dọ̀ tèmi wọn pa lẹ́yìn tẹ́ bá sùn kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ pa data o, because gbogbo àwọn tó kù Nàìjíríà ẹ máa ń pa data ni, àti tó bá ń bẹ̀ mí ṣe ó gbọ́dọ̀ pa data because I need to get you. Tí bá send message ó gbọ́dọ̀ deliver, kò ṣe pé mo send message mo ti send message láti 10 ó wá jí láàárọ̀ ó fẹ́ lọ kí àsùbá ó wá tan fóònù ẹ̀. Ara ìyàtọ̀ fi satellite àwọn Biafra ó máa go in activation very soon. How soon I don't know, but within the next 1 year gbogbo Biafra land máa ní access to free internet. Àwọn ètí owó burúkú wà lọ́wọ́ àwọn yẹn, owó burúkú ni mò ń sọ, kò ń ṣe owó kékeré o. So owó tó ń pè ní owó, so ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo kí Sunday bàbá wa Sunday Oyelami okay, mo kí yẹn ẹni Yorùbá nation no going back, kò ṣe bí tẹnu o. Ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀yin ò ní owó kan tẹ́ fẹ́ dá. I'm not saying that pé kò ṣe pé a fi ń degrade yìí, but a gbọ́dọ̀ ní wèrè o. A gbọ́dọ̀ ní wèrè tó máa wèrè yẹn a gbọ́dọ̀ prepare wèrè kan sílẹ̀ débi pé tẹ́ bá gbọ́ hé níbẹ̀ yẹn kẹ́yìn náà kí wèrè yẹn kó jáde ni o. Àwọn politicians wọ́n ò fẹ́ jẹ́ ká lọ o, wọ́n ti ń gbáradì fún 2027 o. Diaspora wọ́n ń wòkè wọ́n ń wọlẹ̀ pé bí a tó bá bẹ̀rẹ̀ làwọn máa dá sí mọ́ nísìn, kò ń ṣe gbogbo wọn làwọn máa fowó sílẹ̀. But ẹ gbọ́dọ̀ ní wèrè tí ẹ máa tọ́jú pamọ́. Wèrè yẹn gbọ́dọ̀ máa bí yínú gan pé anywhere tó bá sọ pé bí ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn. Àwọn kan máa sọ fún yín pé ẹ má dá Koiki lóhùn, ó ń tì yín ni. Ẹ sọ fún wọn pé yes ó ń tì wá síbi tó dáa, at least àwọn ọmọ yóò ní jìyà. Ìwọ tó bá dẹ̀ ti bímọ consider àwọn tó ti bí, consider environment tó wà. Tá a bá tú wèrè sílẹ̀ máa ń láìkì bàbá Tibetan. Tá a bá tú wèrè sílẹ̀ a máa pẹ́ díẹ̀ ká tó lọ o. Diplomacy ò ní fún wa ní Yorùbá nation o, ó kọ̀ máa fún wa ní in táwọn Biafra ṣe lánàá, declaration wọn lánàá, United States of Biafra, is for them to continue to use that to the outside world. Ìtọ́fẹ́ bá Nigerian government fà èmi ò mọ̀ o, kẹ́ má sọ pé ẹ gbọ́ lẹ́nu èmi o, but ìtọ́ máa bá Nigerian government fà
Well, the money is right there in Nigeria, but again, ṣé Davido ló máa fún wa lówó? Ṣé Burna Boy máa fún yín lówó? Ṣé Tiwa Savage máa fún yín lówó? Ṣé àwọn actresses actors tó jẹ́ ọmọ Yorùbá máa fún yín lówó pé kẹ́ fi ṣe movement? Ẹ má ká tọ́ra wa o. Gbogbo wọn lọ mọ́nítọ̀ tó ń lọ wọ́n ọ̀dẹ̀ fi dá sí o. Bàbá jókòó lórí pé diplomacy 10 years from now àìtẹ́ tí débì kankan, so ẹ prepare mind yín o ká mọ ibi tá à ń lọ. Mo kí bàbá mi alàgbà ẹ ṣé gan ni àrólé Davidi, àdúrà wa máa gbàdádè. Gbogbo ẹ̀yin pastors, gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà lórí òkè pé Ọlọ́run táwọn Koiki ṣe ń ṣe wàhálà ẹ̀ à ń bẹ̀ ni, jẹ́ kí èdè àti àìyedè kó bá Tinubu àtàwọn northerners kọ́tẹ̀ fọ́gimọ lórí kó sunkún wá bá wa nílé padà. Ká bá fọ́gimọ lórí kó wá sunkún wá bá wa. Owó kúkú wà lọ́wọ́ òun. Bọ̀bọ́ ṣe ń fọ́gimọ lórí ó ń sọ fún wọn pé ó ṣe tẹ́wọn lọ́rùn. Àdánwò ní Tinubu yìí. Báwo ló ṣe wicked báyìí? Àdánwò àgbákò ni. Àwọn kan ní máa ṣe nǹkan kan fún yín. Ẹ̀mí ni gbogbo ọjọ́ wa. Prince Adébáyọ̀ ṣe tí mo kí yín o. Ìyá mi Ìrètí Èbísùwà, mo pronounce orúkọ yẹn dáadáa níjọ́ òní. Wọ́n fẹ́ lè máa fẹ́ fún mi lówó mọ́. Mo kí yín o. Ìyá wa Dúpẹ́ Agboola, wọ́n ní good evening my dear brother and happy Thanksgiving from here to you and everyone on the platform. The enemy of Yoruba Nation movement will start to pie. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ máa lo èdè yẹn torí YouTube àtàwọn Instagram, so gbogbo yín máa pa yín ni. A máa rówó yẹn gbà lọ́wọ́ wọn, ti fẹ́ lọ gbowó lọ́wọ́ wọn. Tá a bá tu wèrè sílẹ̀ nísìn, owó ń bẹ nínú ṣùkùnú àwọn ilé yẹn, àwọn ilé tẹ́ ń rí ní Banana Island yẹn, owó ń bẹ nínú bẹ̀. Gbogbo àwọn olóṣèlú yẹn inú ilé ló ń tọ́jú owó sí. Gbogbo safe kínní wọn á máa fọ́ gbogbo ẹ̀ tá a máa kówó jáde. Nígbà tá ì tí tu wèrè sílẹ̀ báwo lẹ ṣe fẹ́ ṣe yẹn? So àwọn kan dẹ̀ ní pé Koiki nìkan ló fẹ́ tú wèrè sílẹ̀, àwọn ò fẹ́ tú wèrè sílẹ̀. Mr. Jaiye TV ó tó jẹ́ mẹ́ta, mo kí yín bẹ́ẹ̀ o. Bàbá mi Reverend Yomi Adéyẹmí, ẹ send the YouTube channel. Ṣé àdúrà ló wà ń bẹ̀? Ẹ jẹ́ ohun tó wà nínú ẹ̀, ẹ jẹ́ ń copy ẹ̀. Àwa like àdúrà níbí báyìí, Ọlọ́run gbàdúrà wa o. Platform yìí mo sọ fún yín, you are going to a link outside Facebook. Kí ló kàn pẹ̀lú yẹn? Ìbá àdúrà ló ń ṣe ń gbà mọ́ tó ń ṣe ọ́ṣà send the YouTube channel kan sí mi. Mo kí yín sà. Ọlọ́run túbọ̀ máa sọ agbára dọ̀tun. Ẹ bá sọ fọ́lọ́run kó jọ the secret of suicide bombers 3 hours ago. Ẹ ṣe parí yẹn ni. Ẹ darapọ̀ mọ́ wọn ní Nottingham níbi tó ti ń ṣe àdúrà ní Christ Foundation Ministry. Àdúrà ló ń ṣe níbẹ̀. Overcome physical and spiritual abomination. Ilẹ̀ Yorùbá ti wà on a spiritual abomination. A gbọ́dọ̀ gbára. Ṣẹ́rí kò sí àní-àní, a gbọ́dọ̀ gbára wa ni. Kò sí ọ̀nà méjì kan. Àdúrà la máa fi gbà ni, a máa tú wèrè sílẹ̀ ni, a máa bẹ Ọlọ́run ni, a máa bẹ àwọn ni. A gbọ́dọ̀ gbára wa sílẹ̀ because báwo ni Britain ṣe ń pa 64 billion naira owó visa ní ọdún kan? 64 billion owó tó pa. Bí dẹ̀ ṣe ń gbọ́ nísìn, the new British visa center tí wọ́n náà ṣẹ̀ ṣí, I don't know how true it is. Mo ṣe ń ṣe investigation mi. Wọ́n ní Yẹmí Ọ̀sínbàjò ló wà behind it. Ọlọ́run ọba. Àti wọ one chance. I don't know how true it is, but tẹ́ bá rí i pé ní November 19, British ti create another new visa center. Wọ́n pè ní, ó wà lórí Twitter wọn. Wọ́n ní bàbá Yẹmí Ọ̀sínbàjò. Ó wọ̀ ní sọ fún yín because àwọn bíi India ló máa fi sí front ẹ̀. Àwọn ló máa ẹ tí àti mọ gbogbo géèmì yẹn. Àwọn ló máa bá wọn. Gbogbo hòtẹ́ẹ̀lì tó ń bẹ ní Nàìjíríà pátá olóṣèlú ló ní gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn hòtẹ́ẹ̀lì kan ti rise ní Ìbàdàn mi sìn. Wọ́n ní Ṣèyí Mákindé ló ní.
màá dárúkọ hotel yẹn but not today. Mo ní Ṣèyí Mákindé ló ní hotel yẹn, so iná wà nínú ẹ̀, and the room there is about 130,000 naira. Ibẹ̀ làwọn olóṣèlú máa ń lọ́ọ̀jì sí. Ọba nìkan ṣe ní Ìbàdàn. Àwọn yẹn làwọn ń dúró dè pé kọ́ wá gbà wálẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó jẹ́ ká tètè mọ̀ tí àfikún ń ṣe pé a ti mọ̀ ta fẹ́ ṣe, but mo ti sọ pa nídìí owó. Tàbá wá dẹ̀ sọ pé a ní rí owó, ẹ jẹ́ ká tagídí bọ̀, ká fagídí ṣe. Tàbá kò ti mọ̀ pé kò ní sí owó tá a máa rí, ó máa pẹ́, ẹ jẹ́ ká fi agídí ká ti bọ̀. Mo kí bàbá wa Johnson Ṣọlẹ́yò, mo kí ẹ jẹ́ ká lọ sórí the next page wa lórí Facebook, ká kọ́ sáré kí àwọn nǹkan tó bọ́ sórí Instagram àti àwọn platforms tó kù. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa. All hail Biafra. Tomorrow or this morning we go back again to Finland, but tonight I'm communicating my Yoruba people because there's a message I'm trying to pass to them which is very important and urgent. So mo kí gbogbo èèyàn wa o. Ẹ má bínú tí audio yẹn bá lò, àti ìrówó ra ìgbèrè ìṣọ́ máìkì tó dání o. So tí audio mi bá lò gan, ẹ má bínú sí mi, mo apologize. Ẹ jẹ́ kí n kí èèyàn wa o. Bàbá mi Akínbọ̀dé Ọláìyá Ìjù, ìwọ tó dẹ̀ ń sọ pé Koiki shut up, àwọn ọmọ Ìgbò ló ń tẹ̀lé nǹkan kan. Ebi òkúkú pa mí wò ó, bí ọ̀ṣẹ̀ wọlé ni. 50 pounds òun la fi jẹun lé ìlànà sórí méjì ní báàgì méjì ní sórí. So ebi ò pa mí o. Dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣì ń support mi pé Koiki, Ọlọ́run jẹ́ ebi ò ní pa ẹ́ o, torí wàhálà tó ń ṣe yìí a gbọ́dọ̀ jẹ́ kí ebi pa ẹ́. So mo dúpẹ́ o. Ìdòwú Matthew, mo kí ẹ lẹ́ẹ̀kan sí, mo kí brother mi lẹ́ẹ̀kan sí o. Ẹ̀yin ẹ̀gbọ́n mi dáadáa, ẹ̀yin tí ẹ ti kàwé, wọ́n jẹ́ kẹ́ ríṣẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook kọ́ ni mo bá sọ, àwọn tó wà lórí laptop mi, àwọn tó wà lórí laptop kàwé, wọ́n jẹ́ kẹ́ ríṣẹ́. Ẹ̀ṣẹ̀ máa lọ́bì nílẹ̀ Yorùbá. Kódà àwọn kan tẹ̀ náà ọmọ Ìgbò ló ń fún níṣẹ́, ọ̀ fún Yorùbá níṣẹ́. Àwọn kan ní ká gba mákẹ́ẹ̀tì padà lọ́wọ́ wọn. When there is a lot of opportunities, but tabani country la máa lè regulate a lot of things. Àwọn kan ní tábà tẹ̀tí ní country ká regulate anything, but the quicker tabani country the better. Mo ń bọ̀ lórí YouTube láti wá appreciate ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Ìdòwú Matthew, mo kí ẹ. Mo kí brother mi, ẹ̀gbọ́n mi láti Dallas, America next year. Mo gbọ́dọ̀ débẹ̀, agbára Elédùmarè. Tí bá ti ń bọ̀ máa jẹ́ kí gbogbo yín mọ̀. Bàbá wa Gbọ́lá Olúwafẹ́mi, àtijọ́ ẹ̀ka débi state mẹ́ta bí mẹ́rin tẹ́ bá ti fund ẹni o. But for now, ká ṣe ìtẹ̀wò kí ló fi ṣẹlẹ̀. BJ Diamond, mo kí yín o. Ẹ tẹ̀tù ṣe ọ̀rẹ́ Rẹ̀mí Tinubu, ẹ bá sọ fún Rẹ̀mí Tinubu pé kó sọ fọ́kọ ẹ̀ pé àwa Yorùbá fi dá dúró. Àríyọ̀ Ọlámídé, mo kí yín. Ẹ jẹ́ ká lọ sórí YouTube ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa, torí a fẹ́ máa mú ètò yẹn wálẹ̀. Torí àwa náà fẹ́ kó máa ju 2 hours lọ, ó dẹ̀ ti ń súnmọ́ díẹ̀díẹ̀. But ká appreciate gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti darapọ̀. Mo fẹ́ ka àwọn comment yín, máa gbé lọ sókè ká lè appreciate yín. Ẹlòmíì ti lọ sùn, ẹ má bínú pé as usual tí mo ń sọ fún yín pé kò sígbà tí mo lè jáde. Aago 4 lọ́dọ̀ ti yín, aago 3 fẹ́ lọ́lù lọ́dọ̀ tiwa. A dẹ̀ ti ṣe almost 2 hours, which is the normal hours tí mo fẹ́ ṣe náà. Bàbá mi Theophilus Akíntúndé, mo kí yín sir. Adélẹ́yẹ Táíwò, mo kí yín. Mo kí ìyàwó Ọ̀gbọ́frin Fọ̀n. Lọ́mọ ẹ̀ kí n jẹ gbà lálẹ́ yìí o. Màá kọ́ sọ pé Ismaila, ó dà pé ìyẹn make sense. Kì má masaka orúkọ yín. Simi 857, afẹ́ ìjà ní ọ̀sán ẹ̀. But as usual, my platform, not that we can agree and disagree, but lórí àwọn ọmọ Biafra, we can look, gbogbo àná là ní lọ́wọ́, àwọn ní lọ́wọ́, àwọn náà ní lọ́wọ́. So let them go. That's all.
So ẹ má rò pé bóyá we are here to, bring Yoruba people down because of Biafra. I'm not gonna do that. I always say it, the Yoruba come first before anything else. So anytime I lọ Instagram, ó máa lọ bọ̀ máa padà wá ká tó máa round up. So probably another 5-10 minutes ká kàn fi kí àwọn èèyàn wa náà ni. Mo kí gbogbo anytime I lọ Instagram as well. Mo kí brother mi, mo mọ̀ bí ọkùnrin ní bí obìnrin anyway. Simi 857, but Simi ẹ fi dàbí orúkọ obìnrin. But tí mo bá gbọ́ Simi, but ó lè jẹ́ ọkùnrin ló wà behind it. Favour Yakubu, good morning. Koiki, can you please send me the link to the convention? I misplaced mine. Link ike. Oh, okay. The YouTube link. Ẹ bá ti lọ sórí Koikimedia, ẹ rí bẹ́ẹ̀. Ó wà níbẹ̀. Kódà mo ti download video mi torí, like I always say, èmi ò lè afford kí YouTube àti Facebook kó lọ gbé channel mi lọ. So every one of my videos is in my archive, and I keep it there for the future because lọ́jọ́ iwájú I will document it properly. Tabati Miowo, we will convert it to where people can watch it without internet. So 7 o'clock, níbo ni 7 o'clock. Oh, ẹ̀yin tẹ́ wà ní Dubai kọ́ ni àbí 1, 2, 3, 4, 5, 6 hours ahead. Ìlú wo ni ẹ kẹ́ ní 7 o'clock. Igbo tí ó ti lọ kìíní kan Igbo ti lọ already. Àwọn ti lọ. Jẹ́ ká move quickly. Favour Yakubu Mokinyi, guns, very important address is not there. Kí àwọn jùgùnù má lọ jẹlẹkùn Mr. Koiki sílẹ̀ o. Yorùbá yàn yé mi dáadáa. Ẹ̀gbọ́n mi Tony Aegis Mokinyi. All Star Yoruba TV. I am happy these days comes to see the road Liberty contribute $20. You'll be shouting, wọ́n ti kó bẹ́ẹ̀ ni about that $20. Wọ́n ní wọ́n ti kówó jẹ. Sherry or Okowoje, let me say this. Everything will still be accountable for, but don't expect everything to be given to you as, look, British government, ìlú tá à ń gbé, àwọn owó kan wà tán ń lò tí wọ́n ní sọ fún wa. Wọ́n kàn sọ pé àwọn bọ́jẹ̀tì fún kan báyìí, but wọ́n ní fún yín ní gbogbo breakdown ẹ̀. This movement has to be secretive as well. Tábà ti di pa ń jáde à ń sọ fún yín pé a ní káwọn kan lọ ṣe nǹkan báyìí. A ti sọ di àwàdà kẹ́ríkẹ́rí nìyẹn. Oh, UAE. How many hours in UAE? Okay. 1, 2, 3, 4, 5. Okay, 5 hours ahead. Yeah, you're right. Ó yẹ kí wọ́n kí yín ní bẹ́ẹ̀ náà. Owó náà ni. Ṣé àwọn táyà tẹ̀ tí èrè owó ṣe so many things láti máa fowó ra tíkẹ́ẹ̀tì máa káàkiri. Irú olóyè Ìgbòho àwọn European countries ó yẹ kó bá wa tọ́ ẹ̀ kó lọ Amẹ́ríkà. Gbogbo àwọn kìíní owó ni. Àwọn tó wà l'Amẹ́ríkà kí Ìgbòho lọ síbẹ̀. Ṣé bá rí Nnamdi Kanu lọ ṣe town hall meeting. Bá tẹ̀ ṣe rally l'Amẹ́ríkà ká ṣe town hall meeting. Wọ́n máa gba hall gbogbo kìíní yẹn. So, things has to be funded. So mo kí brother mi All Star Yoruba TV pé I'm happy to see you back on the thread. Kẹ́kẹ́ Okuz mo kí ẹ lórí Instagram. Mr. Tajuddin mo kí yín náà. Ẹ̀yin náà ṣé UAE lẹ́yìn náà wà? Àwọn èèyàn ríṣẹ́ ṣe ní gbogbo bẹ̀yẹn mọ̀. Àṣẹ kan sùn ń jí. UAE mo gbọ́ pé àwọn èèyàn máa múra bẹ́ni tó ń lọ síbi iṣẹ́ láàárọ̀ kọ́lọ́pàá má bàa dá wọn dúró. Mo kẹ́ǹtẹ̀ wà ní Libya. Àdẹ̀kú palẹ̀ mọ́ àwọn youth fẹ́ ṣe program kan ní on the 13, àwọn prophet ológun olúwa. So mo kí ẹ̀gbọ́n mi lẹ́ẹ̀kan sí Òkìkí Ọlámilékan ẹ̀ṣẹ̀gàn. Mo kí ẹ̀ǹtẹ̀ wà ní Canada. John mo kí ẹ. Ta ló tún wà bẹ́ẹ̀? Bàbá mi Benjamin Adumati ẹ kú ànáwọ́ sí. Mo ń bọ̀ wá kí ní Germany láìpẹ́ yìí. Gbogbo bẹ́ẹ̀ náà mo fẹ́ next year. Náà fẹ́ rìnrìn àjò ká tọ̀ káàkiri. Mo kàn ní lọ sí African country bíi Kenya kankan. Ẹ̀yìn àlọ́ Kenya máa lọ múyàn wá. Máa lọ múyàn mọ́lẹ̀ ni. UAE is 4 hours ahead. Yes, 1, 2, 3, 4. No, kò lè 1, 2, 3, 4. Yeah, 4 hours. Yeah, because aago mẹ́ta làwa wà nísìnyí, so 4 hours ahead. Wọ́n sì mí náà like Dubai yẹn gan báyìí. Wọ́n kàn lọ lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ ni. Ìyá ìmọ̀ máa travel káàkiri. Mo kí bàbá mi Benjamin
Only we Yoruba and many around the world, I think we should start tasking ourselves, because without money we can't do anything. Benny, without money we can't do anything. Àwọn Biafra tẹ̀ ń rìn yẹn, owó náà ná o, wọ́n náwó gidi o. So kọ́lọ́n jẹ́ kí àwa náà rí owó ná, kí a lè rí àṣeyọrí. Mo dẹ̀ mọ̀ pé àṣeyọrí ti wà. Àwọn èèyàn kàn ń wò pé because irú àwọn tó pè lánàá nísìnyí, wọ́n ní Chicago àti ìlú kan ló ti ń sọ pé bàbá Akíntóyè ó ń cover up fáwọn kan pé kọ́ máa ba expose wọn. Ṣé yẹn lẹ́yìn fẹ́ máa gbọ́ nísìnyí kọ́ máa expose wọn fún kíni? So like I said, I was aware of some traveling that doesn't need to be accounted for. Ká máa sọ fún yín pé wọ́n lọ sí bíbà, wọ́n lọ sí bíbà. So tó bá tẹ request owó, àwọn owó yàn fẹ́ òkèèyàn márùn bá lọ sí ibìkan nísìn, owó ticket ká sọ pé bí i 800, ẹ multiply it by 5 people, kó tó sanwó hotel. Àmọ́ ibòmí dẹ̀ wà tẹ́ pé we can't be giving you all the details. But again, ẹlòmíì jókòó kí ló ń sọ níbẹ̀ yẹn, I don't know. So like I said, ẹ̀yin tẹ́ wà ń lé, táwọn èèyàn bá náwọn ọ̀dáwó mọ́, ẹjẹ́ àtúwèrè sílẹ̀ o. Ìdébì kan máa sọ nìyẹn, torí ọ̀rọ̀ yẹn á máa pẹ́ o. Mo kí ẹ Patrick Inweke, Tony Ages, mo kí ẹ All Star Yoruba Nation, mo kí yín lẹ́ẹ̀kan sí brother mi. Adẹ̀dúpẹ́ pé mo rí yín padà. I blocked him, but I have to go back and unblock him. And I saw a lot of people tí mo ti block. Àwọn sinwin, especially àwọn ti dúpọ̀ ní tìrì. Ẹran tí gbà táwọn máa wá disturb wa, block gbogbo wọn dànù. So tó bá dẹ̀ yá máa block gbogbo wọn tàbá ti débi táwọn lọ. George Bush, kò ń ṣe George Bush former president o, tó sìn wòlíì mo kí yín. Donge Stampy, one Mr. Koiki, let Yoruba Nation call for donation. The issue I have seen with previous donation is accountability. Again, like I said, there wasn't any problem with accountability. And I'm being honest now, because like I said, tó bá mú èèyàn mẹ́wàá nínú movement, tó bá mú mi mọ́ nǹkan tó lọ nínú movement, ayẹ kó kù díẹ̀ ni mo sọ. Kò ṣe pé mi náà fi ń dẹnu. Tó bá mú èèyàn mẹ́wàá, 10 people in this movement, I gotta be at least number 10. Kò sí yàfi tábà, even if they want him or talk with me. So when people talk about accountability, I can say that there is accountability. There is accountability. But the problem is when people start having these, doubting mind, and the person that started this was Duponitiri. What that $85,000 kan níbo ni gbowó kówó yẹn sí, owó yẹn dà, this and that. Ìyàwó Elizabeth Adesanya, àwọn náà máa ṣe birthday ní ṣé ọ̀la ìyá àbẹ́ẹ̀ni, okay, ṣé wà lámẹ́rẹ́ ní ẹ̀yìn ò tí crossover sí time wa ní ọ̀dọ̀ yín náà. So ẹ bá wa kí ìyàwó Elizabeth Adesanya, happy birthday grandma, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Gbogbo ẹ̀yin tí a fẹ́ wọ December, àní bá December lọ o, àní bá December lọ. Bẹ́ẹ̀ yẹ kí n dúró lórí accountability yẹn, ọrùn tí kùn mí lọ títí anyway. So ṣe rí nígbà tí Dúpẹ́ dé, ìrìn àjò yẹn ó smooth. Kò sẹ́ni tó máa ń béèrè pé Koiki walkie-talkie ta ní kó ra ṣóra, owó ta dá síbẹ̀ yẹn kí lẹ fi ṣe. All of a sudden kí lóhun dé báyìí, ó bẹ̀rẹ̀ sí tú gbogbo owó tó dá níbo ló kó sí. Ẹ béèrè lọ́wọ́ àwọn nísìn pé gbogbo owó táwọn dá, ṣé owó yẹn ṣì wà níbi tó wà? Because country tó gbà nísìn kò sẹ́ni kankan tó rí country yẹn tó ń ṣiṣẹ́. Grandma tó rán mi létí nísìn, ìyàwó Comfort Ológunjà, wọ́n ní Koiki ò tún rántí, Ìjìnlẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí Gbowó pé ó lè ní Gbowó, ó gba owó àwọn ọmọ Yorùbá, olórí number 2, olórí number 1, ẹ rántí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. So that brought a bit of distrust in the movement, and people started asking questions. Ṣé tòótọ́ ni wọ́n dáwó tí wọ́n lò? And that is where people started having these, fishy mind. Àbí Koiki náà ti kówó jẹ ni? Àbí Igboho kówó jẹ ni? But people forgot that Igboho was spending his money.
èmi really ni kò sí pé wọ́n sọ fún mi. I was living with Igboho for 6 months 2 weeks ni mo sọ pé mo fẹ́ lọ sí Nàìjíríà but èmi mọ̀ pé mo ṣe 2 weeks anyway. I end up spending 6 months. Nínú bẹ̀ náà làwọn èèyàn béèrè gbà báwo ni Koiki ṣe lè máa gbé Nàìjíríà báwo ló ṣe ń sanwó lé ní London. Wọ́n ti gbàgbé pé somebody has to fund it. Ẹ fẹ́ kí n ṣiṣẹ́ ẹ̀ẹ́dẹ̀ fi fund it. It's 2 ways around it. Báwo ló ṣe ń sanwó lé ẹ̀? Ṣé ìwọ journalist tó wà lójú ogun ìyàn kọ́kọ́ ló máa sanwó lé ẹ̀? Ẹ̀yin ò rí journalist àwọn BBC Al Jazeera níbi tó ti ń ja ogun ní Palestinian, ṣé ìyàn kan bí wọ́n pé ta ló sanwó lé wọn? Ṣé ìtẹ́mi náà lọ sí Nàìjíríà tí mo lọ ṣe yẹn kò ṣe pé a lọ jà fún kankan ni? But people don't understand all these things. And Africa kẹ́mi gbọ́dọ̀ lọ sọ́nà Kenya yẹn kódà gbọ́dọ̀ gba Morocco kọjá. So àwọn náà ní ṣe mistake yẹn. Àwọn onílẹ̀ ọ̀dẹ̀ ní tiwa lọ sọ́nà ọbẹ̀ yẹn. Àwọn náà dẹ̀ ń ṣọ́nà láṣẹ Èdùmàrè. So gbogbo ẹ̀yin tí ẹ máa ń wà, and I'm trying to bring assurance to our people tonight. There is still accountability in the movement. Àkọlówó ni. Gbogbo owó tó wà nínú YSDM kò tó $40,000. I won't give you the exact figure, but kò tó $40,000. The statement was sent to me. I was also upset that money was returned back. But I want to just leave that for now because tí bá sọ̀rọ̀ mo lè sọ̀rọ̀ tí kò jẹ́ kí n sọ níbí báyìí. But I will leave that for now. Torí journalist ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán. Gbọ́dọ̀ mọ́rọ̀ dání torí ọjọ́ mi. So gbogbo ẹ̀yin tí wọ́n dáwó yín padà fún díkan àbí díkejì, wọ́n rectify problem yẹn, and I hope they can rectify quickly so that people can have trust in the YSDM. Because a lot of people don't have trust in them again. And that's a fact. And I'm talking from the public opinion, not my own opinion. I have trust in them, but a lot of people don't have trust in the YSDM anymore. They believe the YSDM has failed us as a movement that is leading. We won't compromise iṣẹ́ Baba Akintoye. We won't jẹ́ kí iṣẹ́ yẹn kó jáde dáadáa. I disagree with it, but we got to take feedback. Doesn't matter how painful it is. The YSDM is not, so one need láti proof as we're heading into 2025. There's a bit of distrust between the Yoruba people and YSDM. So behind àwọn èèyàn ṣe dáwó síbẹ̀ mọ́, I don't know. Èmi ò dẹ̀ lè gbowó Yorùbá nation. Yàtọ̀ sí pé mi bá jáde àfẹ́ṣẹ́ nǹkan kan táwọn èèyàn support irú àwọn owó tèmi lè máa gbà nìyẹn. But pé àwa ń gba owó gbogbo Yorùbá nation kò possible. Irú ẹ̀ ní Máyégún fẹ́ ṣe tó díjàlẹ̀. Ẹ ti gbàgbé. Ṣé mọ̀ pé owó Yorùbá nation ní Máyégún fẹ́ gbà tó dí gbogbo ìjálẹ̀ láàrin wọn àwọn Baba Akintoye tó ń pè wọ́n lóríṣiríṣi orúkọ, tó ń pè Ìgbòho lóríṣiríṣi orúkọ. I don't have any problem with him again, but like I told him, bí bá bẹ́ẹ̀ dà kó bú Ìgbòho àti Baba Akintoye kì í má jáde fún léraléra ni. Ṣùkọ́ ra máa ṣe tó ń ṣe lọ. Torí pé wọ́n ní kò lè gbowó Yorùbá nation, ó ṣe máa gbowó ìwọ́ ṣe lè táà ní wọ́n tó máa gbowó Yorùbá nation dání sọ́wọ́. In tó díjà lẹ̀ gangan nìyẹn. Maybe some of you don't know, I'm telling you tonight. Ìyàwó mi ṣì máa wò, like I always say, èmi ò ń follow ẹ̀ lọ títí, but mo ṣáà lè sọ fún ìyàwó mi kó máa wo program ẹ̀. Tó bá ti wò báyìí máa kọ́ máa wo nǹkan mí tèmi nàbí kí kò yẹ pé mò ń kí n mọ́kàn tó ń sọ, but he's not straightforward. He doesn't know what he wants. So he doesn't know what he wants. So ó dẹ̀ ń sọ òyìnbó torí àwọn oníhùn lè máa sọ Yorùbá torí ó need àwọn Igbo audience ẹ̀ tó dẹ̀ ń support ẹ̀ dáadáa financially. So bó ṣe jẹ́ nìyẹn. So accountability wà nínú movement wa, but problem ta ní ni pé Dúpẹ́ Onítìrì ló wọlé ló bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn pé ẹ má dáwó wọn, owó tẹ̀ ń dá yẹn kò wà accountable, ẹ̀wọ́ ti kówó yín jẹ, Ìjìnlẹ̀ bẹ̀rẹ̀ sí sọ jágbajàgba, but Ìjìnlẹ̀ ò sọ fún yín pé wọ́n fund òun náà báyìí. At least Ìjìnlẹ̀ ti move ilé bí ẹ̀ẹ̀mejì nísìn, kò dẹ̀ ṣiṣẹ́ ní Turkey. Mo sọ fún yín pé story Turkey mo ṣe rapid dání sọ́wọ́ báyìí ó ní reason. Níjọ́ tí bá máa review gbogbo tó lọ nínú Turkey yẹn fún yín
ẹ máa ń pè bàbá bọ̀bọ̀ Koiki yìí mo ṣì mú dání báyìí fáwọn reason kan tí mo fi mú mọ̀ọ́dún dání báyìí. ìjìnlẹ̀ ṣiṣẹ́ kankan ní Turkey kò sí òun ṣiṣẹ́ kankan nínú Turkey wọ́n nọ́ọ̀kì níbẹ̀ ní má bínú ẹ̀ tẹ́ wà níbẹ̀ wọ́n fibẹ̀ gbowó jáde ni fraud oríṣiríṣi ló ń lọ nínú Turkey bí ọmọ Ìgbò ṣe ń ṣe ni Yorùbá náà ṣe níbẹ̀ ṣe kò ń ṣọ̀rọ̀ ẹ̀yà kan kò síṣẹ́ kankan tó ń ṣe nínú Turkey. It's a good country the standard is good but fún àwa tí a fẹ́ lọ ṣọlidé níbẹ̀ ta ní British passport ta ní indefinite stay ta ní 10 years visa no 2.5 years tó máa ń fún wa yẹn torí oríṣiríṣi visa lólúkálukú ń gbà nílùú yìí ẹ̀ tó ní British passport. So it's good because the money is very poor inflation ti pa wọ́n níbẹ̀ so tó bá ní moki msb so tó bá ní £200 tó bá lọ sí Turkey lẹ́yìn tó ti ra ticket tó dẹ̀ ti sanwó hotel ọmọ ọlọ́lá nìyẹn wàá máa jayé tó máa fi padà ní fún 10 days owó bẹ́ẹ̀ ti bàjẹ́ gan lira wọn ti fọ́ ibi tí mọ̀mísí mi lọ dáadáa ni mọ̀mísí mi wà lórí ètò mọ̀mísí mi ti ń lọ Turkey nísìn ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation more than 10 years kódà gbà kan wọ́n ní ká lọ ra lé síbẹ̀ èmi ni mo disagree pé ká má ra lé síbẹ̀ tí bá tẹ̀ mọ́ ní àtijọ́ ká ra lé síbẹ̀ olú àti mọ̀ ìbí ìyẹn starboard ra lé sí Turkey náà tó bá dẹ̀ ra lé síbẹ̀ wá fún ẹ níwèé ìyẹn starboard àṣàbí I think she bought a house I remember I saw some of her videos you know yeah 13 years ago ni mo sì mi ti lọ sí Turkey so gbogbo ìtíjì lẹ́ ń ṣe yẹn bàbá cash app ló ń ṣe lọ́wọ́ nísìn torí òun nìkan ní mídíà tó ń sọ pé àwọn ti gba country táwọn nàgọ̀ moose kan dẹ̀ accept kò ti gba country wọ́n dẹ̀ dáwó síbẹ̀ so kò sẹ́ni kankan tó ń ba challenge owó yẹn so bó ṣe jẹ́ nìyẹn so accountability wà nínú YSDM accountability wà nínú gbogbo owó tẹ́ ti dá I can assure us that and if I see any panky look I will come out and I'll talk about it the reason mo ṣe ń sọ lẹ́yìn nísìnyí pé there's a problem we don't have the fund because nígbà tí mo rí statement èmi rò pé ẹ̀ka ti ní bí owó gidi kan $40,000 eré yóò tó ra mọ́tò gan ní London tí bá ṣe padà sí London rate $40,000 were about bí kò tó £30,000 kò ra Nissan cash car brand new ìyẹn làwọn náà ṣe Yorùbá nation à ń ṣe Yorùbá nation lóòótọ́ but kò wà funded £30,000 kò ra Nissan cash car 7-seater nílùú brand new so kí la wá ń sọ mọ́tò tẹ́lómi gùn ní Amẹ́ríkà gan ju $40,000 lọ́nà mọ́tò tẹ́lómi gùn ní UK àwọn ìyá mi tó ń ṣiṣẹ́ ní iṣẹ́ nurse wọ́n gbọ́dọ̀ ní brand new car because tá bá lọ ń ra mọ́tò bí wàá tí jálùpé a kàn máa dákẹ́ lọ́nà ni wọ́n á dẹ̀ máa létí débi iṣẹ́ so gbogbo àwọn tó ń ṣiṣẹ́ hospital nílùú yìí brand new lọ́ máa ń rà but wọ́n ń rà ní cash wọ́n máa sanwó ní monthly mọ́tò ẹlòmíì wọ́ ti especially tó bá tó wá lẹ jẹ́ pé àwọn obìnrin wa nílùú ilẹ̀ like Mercedes mo mọ reason tá a ṣe like Mercedes gan ní tí bàbá mi náà gùn tó fi kú nìyẹn Yorùbá people like Mercedes kọ́ mọ̀ pé inú Mercedes láwà ọ̀bọ̀kún ọlọ́yẹ mo rí bàbá kan níjẹ́ nínú store èmi fẹ́ jáde mo ń dúró de Uber ẹ̀wọ̀n pé mi ò ní mọ́tò bó ṣe jáde báyìí mo sense pé Yorùbá ni wọ́n inú Mercedes ni àwa la like Mercedes jù nílùú yìí so accountability is in the movement but we need to talk about how to fund it or tabade sọ pé àfi fund it let's prepare for the worst case mo fẹ́ kí program yìí ju 2 hours 30 minutes lọ sọ jẹ́ kí sáré kẹ́yìn tó kù náà so mo kí Mr. Jemila Agbaje Yorùbá tẹ́ fi kọ́ kíní èmi ò lè kà jáde o àmì o ẹ̀pẹ́rú káwọn mi máa lọ gíjàre Florence ìyá mi ní Koiki you are doing a great job God bless you let each group stand up and donate money maybe that's another way who are the groups ìlànà American ẹ̀sìn ever since the group was set up they have meetings every Sunday they are donating within their groups mo dẹ̀ mọ̀ pé wọ́n channel díẹ̀ percentage kan lọ sínú YSDM wọ́n dẹ̀ keep díẹ̀ fúnra wọn tàbá pé wọ́n nísìnyí pé ẹ̀gbọ́n mi Usman mo tútù dé o anoda Koiki àfún ẹni 500,000 ṣẹ̀fẹ̀ ṣe rálẹ̀ ni ọ̀dà fún ẹni 1 million nígbà kan wọ́n ra mọ́tò nígbà tí mo wà ní 2021 mọ́tò yẹn owó à ń lé bẹ̀ wọ́n ṣe ń lò mo fi ṣe kábúkábú so but one thing is that
we need to start deciding how to raise the big fund. Like I said, not to buy ammunition, no, but to protect our people as we are prepared to push out. Because about push out, push wa padà sẹ́yìn. So it's either we plan the last stages, last stage lókù. So where do we make the payment to? Ìbéèrè kan tí wọ́n béèrè nìyẹn. Like I said, there is still the Ewa the Naira one that is out there, but if I send message, I send it to me. I won't send my personal account, but the online one for the YSDM, there is an issue there that they are resolving, and I hope they resolve it quickly. So you know, because they're resolving a problem within the YSDM website. So gbogbo ẹni tí wọ́n dáwó padà pa a ṣe lè máa dáwó tẹ tún dá padà kí ló ń ṣẹlẹ̀ Koiki problem yẹn wọ́n resolve it, and that's all I can say. But ní $40,000 fact lẹ́gbọ́ lẹ́nu mi o kò sí $40,000 right now nínú account wa. Yomi Henry, please can you post the error on your account? We don't want to post it, not that we can't post it, but we've been advised not to post it. But if I send message, we will give it to you. And nobody should give you their own personal account. Account about the phone tó bá ti ní orúkọ yẹn níbẹ̀. Tẹ́ lọ ń rí Ọláyọmí Kóìkì, ó pè Kóìkì kí ló ń ṣẹlẹ̀. Ilé tí ó send ìkọ́ni o. So don't stamp, and we start funding religiously. The problem that we notice is that it is on come out because accountability to repost any. So I can't have explained that. Olanrewaju Stephen, please let's get out to contribute to Ewa Romeo. Like I said, kò sí media tí kò ní number account yẹn lọ́wọ́. Media tẹ́ bá pè, like I said, talk about this sort of funding to get the bulk. Look, APC gonna fund the project on ṣe tó campaign. PDP the same thing. So báwo la ṣe máa sá fún pé àfẹ́sọ̀ owó àyà máa já? No, it's got to be funded. Mukimazi Chidebere, àwọn máa pé bí Biafra issue mo tún sọ lálẹ́. No, tomorrow is for Biafra again. Tonight is for my Yoruba people. You are doing a great job, brother. We Biafrans are standing with you, and our freedom is a must, definitely. Prince Roland, wọn náà wọn ti travel lọ káàkiri ní tàwọn àwọn ti padà sí base àwọn ẹ̀kọ́ra tíkẹ̀ fẹ́mi kájọ máa lọ ni kò dá bẹ́ẹ̀ náà àdúrà wa gbà. A lot of Yoruba people are doing very well outside and will continue to do great. Mr. Adeshina Mokinye, let me move swiftly because we are 7 minutes out of time now to go. Gold, this Koiki, all we need for this project is right there inside Nigeria. Everything we need is there. Weapon is there. Money is there. But Taba, there is something we can't achieve all those things. How do you get the weapon from Nigeria if you can't even start anything? So, you got to remember that. Men's box game. Thank you so much, OLAYOMI KOIKI. I've been away for a week, and I hope, you're enjoying the last few hours of my, outing coming back. I was just, relaxing and nothing more. Just resting and relaxing. I'm going to check me. Chioma Emma, God bless you and your generation. God bless you as well. I want you to confirm this Ruba back for me. Ruba is a virtual banking. Many people are still worried about all these Ruba. It's because it's a Yoruba man that is behind it. It's a fact. We are like that. Shimule, trust the Ruba. I open Tide account. I never asked who is behind Tide account. The little money people give me goes through it. I buy something from it as well. I'm not expecting that when I need my money, it won't be there. But the reason why we are worried about Ruba is that not everybody is that. Ruba. It is not a full Yoruba, money like this. What I mean like this. This is but it's okay. This is money. This one you can feel it. Ruba, you cannot get the money like this. It is all transaction from one person to the other. Either you are sending to me or I am sending to you. That is what it only be Bishop Adeshina when we are fully
have our country. Biafra are going to issue their money in this convention. Yeah. They are launching their money. What Sherry said. So we have not got to the stage yet to have our own central Yoruba account, or no, central Yoruba bank like CBN. When we get to that stage, that we are fully ready to declare. But before declaration, we must be preparing for how to protect our money, which is where Ruba came in from, is to protect you and your money. And even if you don't have any money, you can still have the account. Ruba koni kan ló máa operate nílẹ̀ Yorùbá. Look, like I said, but let me make sure, because ìyá mi comfort máa bínú nísìn pé Koiki ṣé àwọn bẹ́ẹ̀ ń ṣe kó ṣú eléyìí mo fẹ́ ṣú yín ní. This is another account. It's called Chase. Online account. I didn't go to any bank to open it. I just download the apps and boom. But if you're in Nigeria, you can't open this account, okay? You have to live in the UK. All I need to then submit was my driver license. So what am I trying to explain? The reason why we're skeptical about the Ruba is because it is engineered by a Yoruba man. But we forget that it is the Yoruba people that were doing very well in the banking sector until Sanusi Olori Buruku, that emir, destroyed Yoruba banking sector. Some even believe that he gave that to the Igbos. The reason why you're seeing Tolele Melu right now moving around with Tinubu, go and read the history of how he became the owner of UBA. Gbogbo Yoruba ní ẹ̀ka in the banking sector was destroyed by Sanusi. So Ruba, which is www.rbabanking.org, is a way to protect our money. Simple as that. Whether you have or you don't have it. It is not a full central bank for Yoruba people, but it is just to prepare us. And if you go back to read the Central Bank Act, 2 years, no one prepared Central Bank Act before Nigeria became Nigeria in 1960. I've done a program about it before. I don't have the time tonight to be giving you all the nitty-gritty. Ọdún méjì ni wọ́n prepare Central Bank ti Nigeria tó ń lò lẹ́ni before independence of 1960. So if we are going to declare Yoruba nation in 2 years, which I pray we do, we must prepare our own money in preparedness for such. From this convention going on in Finland, in pronunciation is there, right, sir? Latvia, where this event is going on with the United States of Biafra, they are launching their money. And I believe they're launching their CBN or Central Bank of Biafra. So it is important that we, our Yoruba, understand. If you need to open the Ruba, like I said, just go on their website. I'll see if I can quickly share the Etitujeki program in 2 hours, 30 minutes. Anything. So RBE Banking, that's it there. RBEbanking.org. Tide. All these accounts are online accounts. Again, this is Tide. Chase. These are 2 online accounts. And I think I still have one more called Suite, SUIT. They are different from the normal, the conventional bank like Virgin, Barclays, Halifax. Those ones are the high street bank, but many people in the UK are using this one. Even the Tide is good because it gets your business, everything, well organized. So what Bishop Adesina was able to do, because he works in the financial sector, military, Yoruba nation with the military formation. Leaders were another accounting, how to help Yoruba people prepared for the situation
that we are all witnessing today. Okay, mo lè tuntun ti jáde báyìí nísìn. Ọmọ àlè kan mo ti rí lórí comment section. You know, Black Moses. Keep fooling yourselves and foolish followers with your GBT. Ẹ ò rí pé GBT yẹn náà ni mo fi ń dán lára. Ọmọ àlè, born bastard. Ṣé Black Moses lórúkọ ẹ? Kí lórúkọ ẹ gangan? Lórí burúkú. Keep fooling yourself and your free. Ìlú wo ló ti ń sọ̀rọ̀? Ṣé Nàìjíríà ló ti ń sọ̀rọ̀ àbí abroad? So that kí lè mọ irú èsì tí mo fi fún ẹ. Ṣé Nàìjíríà ló ti ń sọ̀rọ̀ àbí abroad? Because tó bá ń sọ̀rọ̀ labroad, o ní èsì tó lè gbà. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ láti inú Nàìjíríà, o ní èsì náà tó lè gbà. Màá fi ẹ́lẹ̀ for a while kó tó comment padà. Black Moses. Ṣé inú Nàìjíríà ló ti ń comment àbí inú abroad àbí African countries? So that ká lè fún ẹ ní èsì ẹ. Àmọ́rú spam tó bí bàbá ẹ̀ tó kọlu yẹ́ ẹ̀ tó fi bírù wọ jáde. Torí mo mọ̀ pé òkè ṣọmọ Yorùbá. Torí tó bá jẹ́ pé ọmọ Yorùbá nìyẹn ni ò ní sọ̀rọ̀ tó ń sọ yìí. Born bastard, ọmọ àlè. Mo ń dúró kó fún mi léṣe padà. So, níbo la bọ́rọ̀ dé? So the accountability is there, like I said, we're very well stable. There's nothing to be worried about. Okay, Káyọ̀dé mo kí kọ́sọ́ ẹ̀ka ti parí program ní 2 hours ago. 2 hours precisely, àti lọ 30 minutes. So mo lè fẹ́ kó tó pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́. Mo kí ìyàwó Grace Olúṣòótọ́. Now let's go to the back channel. Ká kẹ́yìn tẹ wà lórí channel yẹn náà lórí WD ká tó máa lọ kí n lè dúpẹ́ lọ́wọ́. Mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí náà, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí gbogbo àwọn ọmọ Oòduà káàkiri. Mo kẹ́yìn tẹ wà lórí Twitter. Gani Olóyèdé, mo kí Afọlábí Peter, mo kí yín níbí báyìí náà. Ọlámilékan Ọláìtàn, mo kí yín. So ẹ jẹ́ kí n kí àwọn tó wà níbí báyìí náà so that we can start winding down. Mo ń padà bọ̀ wá bẹ́ẹ̀, mo ì tí block ẹ̀, mo má ṣe padà block ẹ̀ o. Má rò pé mo ní block ẹ̀ o, mo kàn fẹ́ kó response mi ni o. Kìíní Moses tó wà ń bẹ̀ yẹn. So mo ṣe máa block ẹ̀. Clement, mo kí ẹ. Ó ní kò ní dá fún ọ̀dẹ̀ yìí tí mo béèrè kọ́ nìyẹn. Ìlú wo ló ti ń operate? Ìlú wo ló ti ń operate ni kò sọ fún mi. Ṣé Nàìjíríà ló wà àbí ìta? Ọ̀dẹ̀ ni mí, mo ti gbà ọ̀dẹ̀ ni mí. But ìlú èmi ò pé mo ti bú ọ nísìnyí, but ìlú wo ló ti ń operate? So now, kó dẹ̀ fún wa ní real picture ẹ̀, fún wa ní Facebook page ẹ̀, ká lọ check out lórí Facebook, ká wo bí olóòórùn nìyẹn. Ṣé rí pé kò sọ̀rọ̀? Wọ́n tún fún ẹ láyè sí tí máa fi kí àwọn tí mo máa kí tán, o gbọ́dọ̀ sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀, àwa mọ̀ kan ọmọ Fúlàní ni. Yọ̀rọ̀ ọmọ Yorùbá ò ní wá sórí channel tá máa tako ń tagbé dání. So jẹ́ kí n kí ìyá mi lẹ́ẹ̀kan sí, mo wá kí ìyàwó Comfort Ológunjà. Kódà ẹ rí mi fún ọ̀sẹ̀ kan, èmi wá tún wá ń rí ọwọ́ yín. Mo tún wá send message yín kí n dúpẹ́. Mo ń dúpẹ́ báyìí nísìnyí, màmá rí yín bá. Ó tójọ́ mẹ́ta tí mo gbúrò àǹtí l'Amẹ́ríkà, ṣàlàfíà lọ wà. Safety domain, ẹ̀gbọ́n mi dáadáa. Only we see Biafran raising funds every week. How many times have you heard someone coming up on their platform to demand accountability? I want to believe it is another strategy to cause commotion, and I believe so. Reason tá a ṣe raise owó tó tún di pé wọ́n ń dáwó padà. Gbogbo yẹn ṣe wá yé mi nísìnyí pé commotion ni lóòótọ́. But ẹ má kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán lálẹ́. But ẹni tó bá gbọ́n á máa process ẹ̀. Alágbárí ni bọ̀bọ́ ẹ̀ tó sọ̀rọ̀ tán ẹ̀. Wọ́n ń dáwó padà. Àwọn raise owó, wọ́n ń dáwó padà. Ṣé ó make sense? Ṣé èmi á jáde nísìnyí máa ní káwọn èèyàn dáwó, wọ́n dẹ̀ ń dáwó padà. Ṣé rí pé ọ̀rọ̀ yẹn ìgẹ́ta sí bí ó ní bó ṣe jẹ́ bí àṣà Orlando ọ̀wọ̀. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí Mind Box Game. Mo kí Safety Domain, ẹ̀gbọ́n mi dáadáa, ẹ̀kọ́ àdúró ti àbúrò yín. Àbúrò ni mo jẹ́ ti gbogbo yín. Mo kí ẹ Azeez Gbadéṣeré. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹni tí bàbá dárúkọ ẹ má fi ṣèbínú rárá. Bàbá mi Kúnlé Ṣítà, mo kí yín o. Bàbá mi tún Tajudé Nàgúnbíàdé. Gbogbo ẹ̀yin tẹ́ máa tún pé Koiki dẹ̀ wá jáde àti mísẹ̀. Èmi náà mí sí yín. But lẹ́ǹkankan ó better kíyàn relax, kíyàn rest. Ṣé rí pé kò sọ̀rọ̀ mọ́, so ẹ jẹ́ ká block ẹ̀. So ẹ jẹ́ ká block ẹ̀, ká yọ kúrò lórí platform. So ọmọ àlè ni. Mo kí brother mi àbí ìyá mi lẹ́ẹ̀kan sí Simi 857. So lọ́la, torí mo fẹ́ ní enough rest there, ká lọ sùn díẹ̀ nísìn. So mo mọ̀ pé bí aago 9 làwọn Biafra máa fi bẹ̀rẹ̀ convention wọn.
bẹ́ẹ̀ ni Gani Olóyèdè sọ pé we started well and it's going end well. Bastard ni Onítìrì. Shakiru àti sọ pé bẹ́ẹ̀ ni èmi jáde kẹ́ ẹ bá mi dáwó síbì kan wọ́n ń dáwó padà ẹ̀rí pọ̀rọ̀ yẹn ìgẹ́ta síbi mo múlẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ kí ó kọ̀ yẹ́ yìí pé àwa à ń bẹ Ọlọ́run pé gbogbo ìdí Fúlàní tó mú àwọn kan kó má mú gbogbo wa torí tó bá ti mú gbogbo wa kò dáa rárá o wọ́n ń ṣe oògùn burúkú o ẹ̀yin bàbá mi tẹ́ ń ṣe àdúrà mo bẹ̀ yín ni wọ́n ń ṣe oògùn gidi o ẹ̀yin ìyá mi máa gbàdúrà o ọ̀rọ̀ Yorùbá nation yìí wọ́n ń dáwó padà kò make sense oògùn Fúlàní ò ní mú wa o ta ló tún pè kẹ́ ẹ má pè ẹ bá ti pè àti ní kẹ́ pè síbẹ̀ mo fẹ́ máa lọ nísìnyí kò mo ní láti lọ sùn díẹ̀ bí kí n tẹ lọ faranu ìyàwó mi lókè torí ilẹ̀ bá mọ́ nísìn a tún máa lọ lórí àwọn Biafra so gbogbo ẹ̀yin tí ẹni Koiki fi Biafra sílẹ̀ ẹ wù mí kí n fi wọ́n sílẹ̀ jẹ́ kó gba kọ́ńtì wọn tán délẹ̀ ká wá fi wọ́n sílẹ̀ kó máa bá ti wọn lọ àbí kó wá pè mí àti nínú Nàìjíríà wọ́n máa káàfù out ni tó bá máa gbàbẹ̀ kọjá wàá ní ìwé ìrìnnà bí ọmọ ní ká ní passport níta máa stamp ní bí I don't know how they gonna do it ìbíbà nísìn fáwọn táà ní British passport tí bá dé airport nísìn kí n ní lọ Finland níta máa bí mi lẹ́yìn ìwọ tó mọ bí airport ṣe rí yẹn ṣàlàyé fún ẹ kò ṣe gbogbo ara ní British passport àwa kan ì tí ní à ń bẹ Ọlọ́run pé káwa náà ní ni ẹ̀yin tẹ́tí ní Ọlọ́run àjẹkẹ́ ẹ̀jẹ̀ pẹ́ tí bá dé airport nísìn wọ́n á ra ticket wọ́n á fa báàgì mi wọ́n á dé iwájú counter hello good morning where are you going I'm going Finland passport mi ló ń wò yẹn Nigerian passport yẹn ó ń wò báyìí òyìnbó dẹ̀ ṣẹ́rẹ́ òyìnbó kó tó attack ó gbọ́dọ̀ confirm ó ń wo screen mọ̀ tó ń wò yẹn does Nigerian passport enter Finland no aṣọ àbẹ̀ pé you need a visa to get to Finland ìwọ ló máa mọ̀ lọ́kùn ẹ̀ bóyá lóòótọ́ yẹ kí ìwọ náà ti lọ gba visa àbí kó má gba visa kí ni mo fẹ́ try láti mú jáde bẹ́ẹ̀ ni pé Koiki don't mind them all these people are social media land grabber ẹ ṣe gan ni what I'm trying to explain there before we go is that we will get to our destination. People say, how do we get there? We have done a lot of analysis of how we will get there. Our approaches with the Biafra will be different. There's no doubt about it. If I sit here and say, we will do Biafra, no. They cannot do what we are going to do, but they have done something that we have not done yet. They have done a declaration. That's the fact now. Whether people in Nigeria say, some people say, but tomorrow there's still Nigerian barracks. When they attack that Nigerian barracks, you go, no. Just make sure, say, you know, Sekukuru or Omi Epa, abi water for that area. Keep them about Foelori. They will take back every barracks, bit by bit, even if it's going to take them 20 years, which I know it won't. So just before we go tonight, Moki Yami Faith David, I didn't know that you're in the program and you're a silent listener. It's, you know, the silence and comment Alabi. What we are going to do is that we are going to also achieve what the Biafra has achieved. Moki Yawa Busayo Eteshen Wale Muni Lati Lomison, because if otherwise we will achieve the same thing that they've achieved. How are we going to achieve it? What process? What route are we going to take? Like I said, Igbowo will not stop us from going out to do any peaceful rally if we are ready to do it. If the rally turns to where they are attacking us, Igbowo will stand and say no.
òun ò ní gbà. But Andrew Kigbo kọ́kọ́ dé Nàìjíríà ká wá lọ ṣe rally. I don't think we are ready yet. Baba Akintoye has not stopped anybody from doing rally. What I think we should be asking Prophet Ologunluwa, that is the youth leader, is when are they going to push for a rally back on the ground? But before we push for that rally, do we know that we are not going back in? That should stick at the back of our mind. We are going out for the rally, we're not coming back in until our demands are met. And that is where we need to prepare for the nitty-gritty. More nafira bon, more nafira weapon, but we need to have what it takes to protect the people, whether there are 10 of them, 500, 1,000, because like I said at the beginning of the broadcast, Tinubu has assured Sultan of Sokoto that they will attack us if we come out. Take that from me as another intelligence that came to me. They will attack us, but we will do what we need to do, but we must prepare for it. So I'll be back again in the morning. I don't know what time the whole event will start in Finland. I hope I won't oversleep. I can tell us but so the Biafra will be waiting for my broadcast again in the morning. 25,000 people watched it. We didn't make any money out of it, but at least my name will be remembered as one media that stood for the Biafra when they made their declaration. Whether they will give me a free entry to Biafra land, I'll wait till when things get clear. I am still in my 40, maximum 10 years from now, and I have a home in the Biafra and my studio to operate from there. Let's do what we need to do to save our people now. I miss you all, just as you miss me as well. We're back again, but the most important thing is let us remain steadfast and pray for the Yoruba people. We need a lot of prayers. Odaro.